mọ̀rẹ́ mọ̀lágége o ajáwẹ̀ wòóró sọ ìrẹsì náà mọ̀ ń gbọ́nlẹ̀ yìí nínú yẹ̀pẹ̀ bó o náà ṣe fẹ́ jọ ọ́ bó ni ó ṣe jọra wọn jẹkújẹ ebi ni o ebi náà ń pariwo kí ló ṣẹlẹ̀ ń bí gangan tírélà ló mọ̀ ṣubú dànù làwọn èèyàn bá bò wìtìwìtì wọ́n tẹ̀ sọ pé bí wọ́n ṣe bò bá àwọn tó gbé báàgì wọ́n náà rí báàgì gbé ṣùgbọ́n wọ́n ní wọ́n pe àwọn sójó àwọn àmì ni wọ́n lé wọn dànù kúrò ń bẹ́ẹ̀ táwọn oníǹkan fi rí ìwọ̀nba kó pẹ̀lú tírélà àjàgbé kékeré mi ìtàn gbé wá àwọn èèyàn rẹ́dí àti bá wọn jà lórí nǹkan tí ìṣe tiwọn. ó mọ̀ ga o ebi ni o wọ́n ń sọ láwùsá àwọn Ìgbò náà wà ń bẹ́ẹ̀ ọ̀nà ń gbọ́n yìí ò bọ́n sì wá jọ kò yé mi o ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn nínú ariwo tán jọ ń pa iná ṣébi ìtó yìí ni. Give them this one. Say that God give them this one. See what people with the pack. See what people with the pack to eat. That's the tell you say hunger they this morning. Oh, God don't give us food this morning. Under the year, God don't give them food. See, just imagine. See, now motor where fall where get accident with this. All the things where carry now they don't look food. All the things where carry now they don't look. See what you do with the pack. They pick things for grant to eat. Oh God. Old people they pack, young people they pack. See how? Hungry. Nàìjíríà lẹ ń wò yìí kì í ṣe Somalia kì í ṣe Burundi ayé ìgbà kan o bẹ́ẹ̀ náà ni kì í ṣe Iraq níbi tí ogun ti mú wọn gbà kan irọ́ Nàìjíríà ni níbi tí ọmọ ẹlẹ́ran ti ń jẹgun tí ọmọ aláṣọ ń wà kì í sà ó mà ga o Nàìjíríà is a go ẹgbẹ́ ó ṣe T-Pain ní kápẹ́lẹ́ yìí àbí T-Gain ẹ bá ń kọ́nu commercials. Wọ́n mọ̀ náà ti pààyàn wọ́n ní látọwọ́ àwọn VIO ló ti ṣẹlẹ̀ ń bì kan lẹ̀ Ìgbò níbi tí wọ́n ti ń lé márùwá ṣùgbọ́n èmi ní ibi ìfẹ́ jọ Èkó ẹ wo àwọn VIO tán kìlọ̀ fún kò sígbà tán ní kò yín lẹ̀ òun gan ṣìṣe arábìnrin yìí ṣìṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń bẹ̀ wọ́n tẹ̀ èèyàn kan lẹ̀ ọmọ onímárùwá ó ti kú dàlẹ̀. Àwọn kan lẹ́kọ̀ọ́ ló ti ṣẹlẹ̀ àwọn kan nílẹ̀ Ìgbò ní ṣùgbọ́n ibi ìfẹ́ jọ ilẹ̀ Ìgbò lójú tèmi o ó dá o lọ́rọ̀ kan tíjọba ò bá wá rí ṣe sí àwọn onímárùwá wọ́n ti báànù wọn ní Àbújá ṣùgbọ́n gbogbo ibi náà ló yẹ kán ti báànù wọn kì í ṣàbújá nìkan pàápàá jùlọ lẹ́kọ̀ọ́. Báyìí ẹjẹ́ àbùṣe gàdà kásáré dé Àkúrẹ́ níbi tí wọ́n ti gbọ́ ìgbẹ́jọ́ kò tẹ́mi lọ́rùn lórí wàhálà tí Adédoyin dálẹ̀ tán fẹ̀sùn kàn tán sì ti dájọ́ ọkú fún eléyìí tí ẹ ṣe ọ̀rọ̀ ẹ̀sùn mọ́ wọ́n ti dájọ́ ọkú fún lórí ikú Timothy ẹ̀ràn ti àwọn agbẹjọ́rò tó ṣàṣojú ìjọba àti tó ṣàṣojú Adédoyin wọ́n fi gagbága lónìí o wọ́n fà á kó lè tóra wọn ṣùgbọ́n àṣẹ̀yìnwá ànípẹ́ lórí ẹ̀ ohun tí adájọ́ àgbà yẹn sọ náà ni wípé àwọn ò dá ọjọ́ míì sí ni ṣùgbọ́n àwọn ò dá ẹjọ́ yìí àwọn ò ní wọ́gilé gẹ́gẹ́ bí àwọn agbẹjọ́rò Adédoyin ṣe ń sọ torí náà pọ̀ ẹ sì mọ̀ pé tìjọba rèé bàbá wa Fẹ́mi Fálànà náà ṣàṣojú ń bẹ̀ tí bàbá wa Oríyọmí Hamzat tán náà tí wọ́n sì dúró déédéé wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní wọn ò ní dá ẹjọ́ inú wọ́n ní wọ́n gbọ́ àwa àti ìmọ̀gbà tí wọ́n gbọ́ wọn àti ìdájọ́ sí ṣùgbọ́n lọ́rọ̀ kan o wọ́n gba ọ̀rọ̀ sí àwọn agbẹjọ́rò Adédoyin lẹ́nu wípé kan wọ́gi ilé ẹjọ́ náà wọ́n ní rárá torí ìdí tó ṣe pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn rèé wípé kan wọ́gilé wọn ni àwọn ò ní wọ́gilé o àti pé kò lẹ́lẹ́rìí gbogbo ẹ̀rí àwọn tó sì jẹ́rìí lòdì sí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ọjọ́ gbókù kúrò ń bẹ̀ ni wọ́n gbé lọ ilé rẹ̀ lẹ́yìn kùlé rẹ̀ l'Àbújá wọ́n ti dájọ́ ìyọ́ rẹ̀ di atótónu gbogbo eléyìí kán rè yanjú gbogbo àwọn tó bá lọ́wọ́ nù kú Timothy kò jù bá náà lọ́wọ́. Good day, everyone. This is Lagos Island flood for today. This axis you are seeing is Jankara stroke Dosimu stroke Mashalashi axis. As if you are going to the Palace Way, that's Enowa. This axis you are seeing now, look at how flooded it is. And this is the major zone where importers are located. People who sell baby stuffs. This is the particular place many states, many countries come to purchase baby items. So look at how flooded everywhere is.
As you can see, you will see that people are backing each other for to cross from one side of the water to the other side. For like, it's just like a business. If you know you can't put your leg into the water, they have to carry you on their back from one point of the water to the other side. This is just too much, and I think this water just go down a bit. It was much more than this earlier. Earlier this morning, this water was much more than this. So look at how it is now, and look at how people just scatter their goods. No business for today. No business for today. People were just waiting for this water to go. But as it is now, this is just like a stagnant water that doesn't move at all. If you are looking at it, it will get to a section, a position for the water. It will have to stop. Like you stop going, and people start using the rain boots to walk from one edge of the water to the other side. Generally, this has been like this for years. It has been like this for like 5 to 6 years now. We've take the necessary step by writing letters to the government and even visiting the governor's office. But yet it's still like this. This is not like we doing ourselves. Like if you are checking it, it's not about the country itself. It's about people in that position to do the major things, do the necessary things to evacuate this water. Even for children going to school. Like this, that building you are seeing now is a building for school. We have like 4 to 5 schools here. And if you look at this water now, let's assume is the period when children are to go to school. It means a day like this, children will have to stay indoor. You understand? Look at someone with rain boots. Water still penetrates. This is still just much. It's more than what we can comprehend with. Actually, àwọn ò lè sọ ìgbà tí àkókò àti táìmù àti ọjọ́ tí òjò ìrọ̀ tó báyìí ó ṣeé ṣe kí omi ti lọ, ṣùgbọ́n àwọn kan sọ fún àwọn ló ṣe ṣẹlẹ̀ ni, àwọn kan sọ pé ó ti pẹ́ ìbá ṣe ṣẹlẹ̀, wọ́n ní láti bí ọdún 5 sẹ́yìn wọ́n ní bí ṣe mọ́ wárè ń gbá òjò. Kí ló dé tíjọba wá nǹkan ṣe sí ẹwọ́ omi bó ṣe dọ̀tí tó? Ṣé kò rèé? Ẹ̀fọn gan oríṣiríṣi àrùn. Ṣé àwọn olùgbé ibẹ̀ ni náà lẹ̀bi ilé àbíjọba? Ó dáa ẹni ká mọ́ wulẹ̀ béèrè ẹni tó lẹ̀bi àbí ó dáa kán ṣàṣe àbí kán ṣe bí ó ṣe yẹ kán ṣe kó lè bá a rí bó ṣe yẹ kó rí wọn lọ́jà jàǹkàrè o. Ó dáa o, ẹjẹ́ àtàrà ṣàṣàkà dé ọ̀dọ̀ gómìnà náà torí ó ń jọ bí ẹni pé gómìnà àti EFCC wọ́n ń fa sùúrùtù kan lọ́wọ́ kò tí ì tóra wọn. Ó dà báyìí àti dá láwùsá o lọ́dọ̀ Sanwoolu fún ara rẹ̀ wọ́n lẹ́rù ń ba Sanwoolu ó ń gbọ̀n jìnnìjìnnì sáàmọ́ tó ara gómìnà. Wọ́n ní ẹ̀rù ń bà yín pé ìgbà tẹ́ bá fi kúrò lórí oyè wọ́n ní wọ́n ti dẹ gágámù lẹ́dẹ̀ gágámù EFCC pé wọ́n fẹ́ mú yín lọ́ba gbé àwọn agbẹjọ́rò yín dìde wípé kọ́rè bá yín fáìlì ṣùgbọ́n bá ṣe ń yọ sólà ń yọ gbọ́ o kí ló ń bà yín lẹ́rù ìgbà lọ bí òréré a máa ń sọ fún yín ọ̀rọ̀ immunity ẹ wo yàyà bí ṣe ń sá kiri ẹ wo yàyà bí ṣe ń sá kiri tí ò ní immunity mọ̀ tí wàá ń gbọ̀n jìnnìjìnnì tó ń bọ́ sábẹ́ ẹni tó ní immunity ẹ̀yin náà mọ̀ wọ̀rí bí ó ṣe ṣèyí Tinubu náà ni ó padà ṣe gómìnà bó ṣe lòmíì náà ni ẹ̀yin náà ó mọ̀ sá ẹ̀ mọ̀ rè sùn ní government house báwọn bá mú yín kí lẹ́yìn náà ṣe kí lẹ ṣe tẹ́ ẹ̀ ní ẹ̀fọ́ mi ìṣẹ̀fọ́ àtàn sára ń fún yín ni kí lẹ̀ ń bẹ̀rù EFCC fún pọ́wọ́ yín bá mọ́ kò ní ìdí pé ẹ̀ ń sá lọ kóòtù ẹ̀rí ìsìnkìní ẹ fọkàn balẹ̀ jàre gbogbo àwọn ọmọ Èkó ló wà lẹ́yìn gbogbo ọmọ Nàìjíríà wà lẹ́yìn ẹ pàfọ́ọ̀mù kẹ̀dẹ̀kẹ́ ẹ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ pàfọ́ọ̀mù ṣe ẹ̀yìn jí owó ẹ̀jẹ̀ owó ní àkáǹtì yín kan gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin èèyàn mi orí ìròyìn lérèfé náà la gbà wọlé o lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby àti àyà àti ẹ̀yin èèyàn wa ẹ rí i pé ìgbà wo lọ bí òréré ọdún 7 ti yá pé náà nù wọn náà ó padà dèrò wọn padà dọmọ ìlú ojú wo lẹ́mọ̀ fi wò wọ́n sàn ṣeré àbọ̀n ṣeré ó mà ga o a sì mọ́ kìlọ̀ fún wọn ìgbọ́ ni tí wọ́n bá ti wà ń pọ̀ agbára yín mọ́ gùn wọ́n ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ oníkálukú ní ó júwe ipò tí ó wà láwùjọ torí àwùjọ tẹ́ ẹ ṣe ń sì bá sí bó àìmọye ilé náà lẹ́wọ́ àìmọye nǹkan náà lẹ́sẹ̀ ṣe ń tó dáa náà o blue train wà ń bẹ́ o blue rail àbí kí náà ń pè oríṣiríṣi ṣùgbọ́n wọ́n wà wọn méjèèjì lórí wọ́n gbé iṣẹ́ rere yín sẹ́gbẹ̀ẹ́ iṣẹ́ láabi yín èyí tó bá wá wéèjù à ń ra góòlù à ń ra kúpà ẹran tí wọ́n lò náà fi ṣèdájọ́ yín ẹ sáà mọ̀ bọ̀ àwọn aráàlú òwẹ̀kọ́ ọ̀mù yẹn náà ti padà dá aráàlú náà nù
kò jù bá náà lọ́wọ́dà o ẹ jẹ́ káà náà transfer sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ní ìròyìn ti àṣálẹ́ yìí ẹ jọ̀ọ́ báyìí ẹ mọ́ bá pín kó kalẹ̀ kó kakó ẹ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lónìí ẹ sáà fi ìdílé nǹkan tàbí kẹ́ fi nǹkan lédìí méjèèjì náà ni kídìí sáàmọ́ gbòfò kárò sọmọ́dì kárò dìmọ́sọ same thing náà ni ó dà ẹ mọ́ bá ń ká lọ. mo máa tún kí n káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọléètò ní o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún sọ́wádò ní o asùnláyọ̀ àjíláyọ̀ asùnláyọ̀ àjíláyọ̀ àfògófólúwa asùnláyọ̀ àjíláyọ̀ o sí ìmọ́lẹ̀ àlàyé lónìí adá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run ọba o alihamdulilayi làwọn mùsùlùmí ń sọ bẹ́ẹ̀ náà ni àwọn ti ìbílẹ̀ wọn á ní olódùmarè olódùmarè ẹ ṣeun ṣeun o ọba tí ń fọba jẹ arámọ̀ká tí ń bàgbà lẹ́rù onílé kájẹ káyó káyà káyó Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o aṣáájú ogun lálọ akẹ́yìn ogun lábọ̀ gbíngbínìkìn àtọ́farati bí òkè ní o ẹ̀rọ tá a wá ní ká mẹ́nu lé oríkì Ọlọ́run lónìí kò ní sáàyà yóò ní gbà wá táǹtì ẹ̀mọ́ Ọlọ́run kì támù kì sáà wà ń bẹ́ẹ̀ nígbà tán bí Ọlọ́run ẹ ṣé o ìwọ̀nba tí ẹ fi sí wa lẹ́nu a kàn fi ń gbé yín ga ní o kò sẹ́ni tó mọ̀ yín kí o nídìí èyí àwa mọ̀ wọnú ìròyìn lọ ní tààràtàrà mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹsẹ̀ wọn náà mo dúpẹ́ lọ́wọ́ tí yín náà o tẹ́ ń bá wa pín tí ẹ̀ ń fọ́n ká ó dàbí àgbẹ̀ tó ń fún irúgbìn rere nínú Bíbélì ni tí ń so lógúnlógún tí ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n ní gbagba lọ́gọ́rùn lẹ́gbẹ̀rún àdúpẹ́ tó jẹ́ wípé àwa olóòótọ́ náà a ti ń pọ̀ sí báyìí ìgbìmọ̀ olóòótọ́ níbí yìí o torí bá a bá ń gbé ìròyìn àwa máa ń fi òótọ́ ṣe orísun àti ìpìlẹ̀ṣẹ̀ rẹ̀ àìkàn dédé gbéròyìn bá a bá sì wà rélé ìta gbé tó fẹ́ mẹ́ẹ̀ díẹ̀ a tún máa padà wá láti ṣe àtúnṣe rẹ̀ torí ẹ̀ la ṣe ní abala kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdẹ̀ ibà àròyìn náà ni o ibà gbé wọn débẹ̀ ibà yànnàná ibà Sanwoolu èmi náà ni ibà gbàǹkọ̀gbì ibà go straight to the point wọ́n pè mí bẹ́ẹ̀ mọ́ èmi náà ni ibà ìfẹsowápọ̀ ibà amúnúdùn amúnú ẹni dùn èmi náà ni ibà panilẹ́rìn èmi náà lọ́lọ́run tún fi jẹ oyè ibà gbàǹkọ̀gbì ibà létéńté ibà gbé wọn débẹ̀ àjọ ń gbéra wá débẹ̀ nítorí ìgbà míì tèmi náà bá lọ jáyín sí bọ́sọ̀ tí ò ṣe ẹ̀yin náà ẹ mọ́ rí tọ́ ẹ mọ́ darí mọ́tò padà pé ọ̀gbẹ́ni Bobby rọ ibi ni ó jẹ́ àgbà bó ṣe wà nú èrò nù tẹ́ bá róní mọ́tò tí ń wà yín lọ tẹ́ ń sọ fún wípé rọra ṣe tí ò dáhùn ẹ bọ́lẹ̀ nú mọ́tò rẹ̀ ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí awakọ̀ tó lọ ń fi ṣe pilot yín bì mọ́ gbọ́ràn sí èrò lẹ́nu wípé Bobby mọ́jẹ́ agbábẹ́ òun jẹ́ agbábí ó yá tàbí rọ́ mọ́jẹ́ agbábí tó yá yẹn o àwọn ajínigbé wà ń bẹ́ ò jẹ́ agbábí tí ò yá yìí o ṣùgbọ́n tá a fàyọ̀ sọ̀kalẹ̀ gbogbo ẹ̀ náà àjọ mọ́ jíròrò ni bá a bá ṣe ń wa ọkọ̀ yìí ọkọ̀ wa ò sì ní dànù àní bọ́sọ́wọ́ ajínigbé o gbogbo rúùtù àtàbá ń gbà Nàìjíríà èmi náà wá ní bá rìn gìnìgìnì tí kú mẹ́rin tí kú rìn gìnì n ó ti kú yín lálẹ́ yìí Ọlọ́run ọba Ọlọ́run mọ̀ n ó ti kú yín àmọ́ fi ẹ̀fẹ̀ díẹ̀díẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ darapọ̀ mọ́ ẹ káàbọ̀ o ìpàdé ọlọ́mọ lérè o tẹ́ wá ń darapọ̀ mọ́ wa àwa ìkanjú bí o ibà mọ́kanjú ní o kò síbi tá à ń kanjú lọ torí àkànjú ayé a sì ní kanjú rọrùn èmi náà wá ní ibà kéde fún Yorùbá nation káfàtà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà ní ibà tó jù bá lọ lẹ́yìn Ọlọ́run ni ó dá ohun wà mọ́ gbé yín wọnú àkórí ìròyìn ibi tá a ti mọ́ sílẹ̀kùn wọlé nù ojú fèrèsé sí pọ̀ ilẹ̀kùn yàtọ̀ fèrèsé yàtọ̀ ilẹ̀kùn wa ní àkórí ìròyìn ibi tá a ti mọ́ dami tútù wájú tá a ti tẹ̀lẹ̀ tútù ṣùgbọ́n àwọn fèrèsé tó pọ̀ nínú ilé náà la wà ìpàdé ọlọ́mọ lé ló di ìpàdé ọlọ́mọ ẹbí mọ́ wa lọ́wọ́ àti wá wà ládùúgbò ní ìsìn àdónú ilé kan mọ́ torí ẹ̀ la ṣe ní ẹ̀ka àti àwọn abala lórí òjòrí lérèfé lẹ́kọ́kọ́ mọ́ gbọ́ ká tó wọnú àkórí ìròyìn lẹ́yìn náà la wọnú ìròyìn Sanwoolu èmi náà ní ibà Sanwoolu yìí lẹ́yìn náà láàgbé àwọn èèyàn wa débẹ̀ láwọ̀ inú abala comment section tó jẹ́ abala àwọn èèyàn wa mo ń ṣe introduction lẹ́yìn tẹ̀sẹ̀ join wa ní gbogbo àwa tá a ti wà ń bí tẹ́lẹ̀ tá a jọ mọ́ lù tá a jọ mọ́ lé gbogbo apátápátá la mọ ìrìn àjò wa ń bì torí ìrìn àjò ní ìgbà mi àmọ́ wọ mọ́tò ìgbà mi àmọ́ wọ yacht ìgbà mi àmọ́ gbé aeroplane sọ̀rọ̀ mi ń pọ̀ jù ní introduction ẹ̀ ti gùn jù ó dá o ẹgẹ́ ń wọnú àkórí ìròyìn lọ wọn ló ti ń gùn jù àkọ́kọ́ tá a kọ̀ mú lòun náà àkórí ìròyìn ó ní ti ọ̀gbẹ́ni honorable tó ti wà dishonorable látànà tó na taxi driver bolt kan
wọ́n ló ti jáde wá bẹ̀bẹ̀ o ṣùgbọ́n wọ́n ní irọ́ ni wọ́n bá kó ẹ̀bẹ̀ rẹ̀ ni wọ́n ní káwọn ọmọ Nàìjíríà mọ́ bẹ̀bẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ náà ni very dark man náà tún tú àṣírí ó ti jáde ó sọ wípé wọ́n lọ́lọ́pàá mú ó ní wọ́n ń ṣe damage control ní ó ní tó ti bàjẹ́ náà fẹ́ túnṣe ó ní kò ṣe túnṣe mọ́ ó ní torí pé òun àti lọ́yà òun Adéyanjú ó náà ti competition torí àwọn ti gba approval lọ́wọ́ boat driver kan náà dẹ́rẹ́bà bóòtù tí wọ́n fi yà jẹ ìgbà tí mẹ́ta náà fún nọ́mọ Nàìjíríà wá ní irọ́ pé very dark man ní sùúrù jẹ́ àjú condition sí náà bó bá lè san 10 billion fún ìgbà tí kọ̀ọ̀kan ìgbà tí mẹ́tẹ̀ẹ̀ta ó jẹ́ 30 billion bẹ́ẹ̀ náà ni wọ́n ní yóò wá dọ̀bálẹ̀ ní Eagle Square níta gbangba láàrin jà wọ́n wà bó lẹ́gbàá wọ́n pe àwọn ṣé ká ṣe bẹ́ẹ̀ kò jọ bí ẹni pé ẹ̀bẹ̀ rẹ̀ kò tiẹ̀ mẹ́nu bà dráìvà yẹn ju ẹ̀kan lọ́mbẹ̀ kò sì dárúkọ rẹ̀ àwọn oníwèé ìròyìn tó lò náà very dark man wọ́n ní bóyá ti fún wọn lówó very dark man fẹ̀sùn kàn wọ́n pé bóyá wọ́n ti gbowó lọ́wọ́ rẹ̀ láti ṣe damage control kò séyìí tó dárúkọ dẹ́rẹ́bà nù wọ́n kàn ní dẹ́rẹ́bà ṣé ẹ̀ morúkọ rẹ̀ ní ẹni tó gbá létí ẹgbẹ́ ẹni tó gbá yàn létí ṣùgbọ́n ẹ̀ morúkọ ẹni tó gbá létí ìrọ̀ àbáyín fà á eléyìí ni ọ̀rọ̀ very dark man àgbẹ̀yìn débẹ̀ o lónìí ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni Adéyanjú tó jẹ́ agbẹjọ́rò very dark man ó náà ti bọ́ ta o ó ti ní òun ò bá Wike fà á bẹ́ẹ̀ náà ni Wike náà dá lóhùn àgbẹ̀yìn débẹ̀ náà nínú àkójọpọ̀ ròyìn lónìí o bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ lórí ọ̀rọ̀ tíṣà kan tán náà nọmọ pa ní Ogun State wọ́n ní Ọbádá Grammar School náà ti fún ọmọ lẹ́gba 164 wọ́n sì ná ọmọ yẹn pa ọ̀rọ̀ ti wá dìbò lọ yàrá yìí o àwọn ẹgbẹ́ tíṣà tó jẹ́ senior staff secondary school wọ́n ní wọ́n ń gbèsè tíṣà yẹn lẹ́yìn wípé ẹgbà méjì péré náà fún nǹkan sí ọmọ yẹn tẹ́lẹ̀ tí ìjọba sì ti wọ́gi lé nǹkan ń pè ní corporal punishment ìtumọ̀ ẹ̀ náà ni pé ẹ yé na àwọn ọmọ lẹ́gbàá mọ́ ní Nàìjíríà wọ́n ní abuse ni wọ́n ní violence ni pé ẹ yé na àwọn ọmọ lẹ́gbàá mọ́ kí náà wàá mọ́ fi na àwọn ọmọ nígbà tí Bíbélì gan sọ wípé àyà ọmọdé ni wèrè dì sí ẹgbà ló lè yọkù ńbẹ ṣùgbọ́n wọ́n ní bọ́n ṣe na àwọn ọmọ òdá n tó bá ní advantage náà mọ́ ní disadvantage bẹ́ẹ̀ méjì lọ́lọ́run dalẹ̀ ayé ó dá òkùnkùn ó dá ìmọ́lẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó wá ti wá yẹ òfin kí ló dé títí ṣàì náà tó wá lọ ṣàṣejù kí ló dé kí lọ́mọ ṣe tó bẹ́ẹ̀ ẹgbọ́n ntọ́mọ ṣe yẹn ntọ́mọ yẹn dẹ̀ ṣe kò tiẹ̀ tó nǹkan kan rárá o ṣùgbọ́n àwọn ọmọ òde ìsìn náà agbọ́pọ́n ń lu tíṣà báwo níjọba fẹ́ dá sí gbogbo ẹ̀ náà ń tó famokomoro l'Ogun State àgbẹ̀yìn débẹ̀ lónìí kí wọ́n fẹ́ ṣe fún tíṣà àti kí wọ́n fẹ́ ṣe fún headmaster àbí principal ni kí wọ́n fẹ́ ṣe fún principal tó fún wọn ní go ahead approval pé ẹ̀rẹ̀ náà wọ́n yànnàyànnà ṣé principal oníkan mọ́ ọ̀nà wọn ní 164 strokes tọmọ fi larí mọ́lẹ̀ tó fi gbọ̀run àjèjì lọ. agbẹ̀yìnrẹ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí bẹ́ẹ̀ náà la tún gbọ́ o tí wọ́n sọ wípé sẹ́nẹ́tọ̀ Shehu náà ó ti jáde síta former sẹ́nẹ́tọ̀ tiẹ̀ lóhùn ṣùgbọ́n ó sọ àwọn ọ̀rọ̀ kan tó bá orí pípé wá o ó sọ wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n lẹ́tọ̀ọ́ láti pe pírẹsidẹ́ǹtì wọn ní orúkọ T-Pain ni o ó ní ṣe báwọn kan ló pe T-Pain ó láwọn kan sì padà dé wọ́n pe T-Gain pé boy experience oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni pé experience àwọn kan ń gain nínú ìjọba yìí ṣùgbọ́n àwọn kan wọ́n ń pain ló bá dé ìbànújẹ́ ọkàn ló bá dé fáwọn kan ṣùgbọ́n àwọn kan ń yọ̀ wọ́n ní bọ́lọ̀ ń ṣe dáyé nù wọ́n ní tí àwọn èèyàn bá wá jáde tó ń reflect àti ààrẹ Tinubu kọ sí wọn wọ́n ní kò lẹ́jọ́ nu bẹ́ẹ̀ náà ló tún sọ̀rọ̀ ó sọ wípé àwọn ọkọ̀ bọ̀bìnì tí ààrẹ tí àgbẹ̀yìn débẹ̀ mo ti ń fẹ́ mọ́ wọnú kinní lọ ó máa ń gùn mí ní ṣùgbọ́n ẹjọ́ rìvásì díẹ̀ àgbẹ̀yìn débẹ̀ bẹ́ẹ̀ náà ni mínísítà fún works tí wọ́n fi ẹ̀sùn kàn tí wọ́n sọ̀rọ̀ sí yànnàyànnà náà ti jáde ó ti ní òǹlé sí ọ̀rọ̀ owó lòun ìsọmọ lọ́lé lọ́gbèsì wa ó ní fọ́nrán tẹ́ rí tí sẹ́nẹ́tọ̀ ń bá òun yẹn mínísítà of works Sumayi ó lóun ò sí ń bẹ́ o àwọn èèyàn wá ní irọ́ ló pa èèyàn ń bọ́ wíbi ṣé pítọ̀ rẹ náà nawọ́ sí àbí fídíò rẹ wọ́n ń bọ́ wíbi ẹni pò wà ń bẹ̀ torí pé kámẹ́rà ò sóò rẹ mo sì jẹ́rìí ọmọ Nàìjíríà wọ́n tó wú jáde pò wà ń bẹ̀ ṣùgbọ́n olóhùn òsì ń bẹ̀ ní ó ní wọn lè sọ̀rọ̀ sóhun yànnàyànnà bẹ́yẹn pé kí ni òun ṣe tí sẹ́nẹ́tọ̀ kan tí ìṣòhun ló fóun sípò pé torí wípé ó ń retí kórúkọ òun wà nínú àwọn mínísítà tó máa sáàkì
ó ní inú ló ń bí o ó ló ti di personal vendetta ọ̀rọ̀ tó sọ náà àmú wá fún yín nínú àkójọpọ̀ ìròyìn lónìí ìròyìn tòní ó kún sọ́sọ́sọ́sọ́ ni o. bẹ́ẹ̀ náà ni a fi fọ́nrán kan yìí o níbi tí ọba rúmọ́gẹ́gẹ́ ọba Ògbómọ̀ṣọ́ níbi tí wọ́n ti la àárín jà tó ń bá àwọn ọmọ ìlú wọn sọ̀rọ̀ ṣùgbọ́n tí àwọn alákatakítí mùsùlùmí àárín wọn tó ń jọ pé àwọn náà fẹ́ dájọ́ ẹ̀sìn ńlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tó bẹ̀rẹ̀ sí ní táwọn sọba wọ́n rí ọba fín wọ́n sì ní àrọ́bàfin lọ́ba pa ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti yẹ̀yẹ́ àwọn orí adé nílẹ̀ Yorùbá agbẹ̀yìn débẹ̀ tààràtààrà tó tọ́ bọ́ ṣe ṣe sọ́ba bí ìgbà tó ń wú ọba ṣùgbọ́n wọ́n ní tó wà lẹ́yìn ẹ̀fọ́ ojóje lọ́wọ́ wọ́n ní èèyàn kan náà wà tó tẹ̀lé ọba táwọn aráàlú ò gbà tiẹ̀ nǹkan wọ́n ní ṣé wọ́n fẹ́ fi bojú wọ́n fẹ́ tún bẹ̀ ṣe ni toró níbì kan tó fẹ́ tún ṣe níbẹ̀ yẹn ọba làwọn ọmọ gbàbẹ̀ kọjá àmọ́ fún ara rẹ̀ wá fún inú àkójọpọ̀ ròyìn lónìí lára àkórí ìròyìn tòní náà láti gbọ́ wọ́n ní iṣẹ́ ìwádìí àti ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí ọlọ́pàá tó pa gbajúmọ̀ olórin ní Enugu o tí orúkọ rẹ̀ ń jẹ́ Ozowanji wọ́n ló ti fìgbà kan jẹ́ anti-cultism police squad ní ìpínlẹ̀ Enugu ó sì yọ ìbọn sí arákùnrin kan olórin ọ̀gẹ́nẹ́ gbajúgbajà olórin ní ilẹ̀ Igbo tí orúkọ rẹ̀ ń jẹ́ Okezie Nwaba ó sì pa wọ́n ní ìwádìí ti bẹ̀rẹ̀ o á gbé yín débẹ̀ tààràtààrà lónìí nínú àkójọpọ̀ ìròyìn. bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ o tí wọ́n sọ wípé àwọn sínétọ̀ kan àwọn house of rep kan náà láti Borno níbi tí igbákejì ààrẹ ti wá wọ́n ní wọ́n ti ń ṣìpẹ̀ fún ìjọba wípé ẹ̀ka private jet tuntun fún igbákejì Shettima torí ẹ̀mí rẹ̀ wà léwu ọmọ Nàìjíríà wá pé abẹ́ ń sí ni pé kì í ṣẹ̀bi yín ẹ̀bi ààrẹ Tinubu tó fẹ́ mọ́ bá Shettima jẹ́ ní ìtàn náwó Nàìjíríà fún bó ṣe wù wọ́n abájọ tẹ́sẹ̀ ní wọ́n fòkúta fọ́ wíńdò private jet kìíní kan ṣe gbẹtẹ́ páàgẹ́ sí wọ́n ní ó yẹ kan yẹ ọwọ́ wọn wò bóyá wọ́n mọ̀ sí pé kíbo ni foreign object ti wá pé ṣé private jet yẹn nìkan náà páàkì síbẹ̀ ni tó fi wá jẹ́ wípé private jet Nàìjíríà nìkan ní òkórè bá lójú wíńdò rẹ̀ tó fi fọ́ gíláàsì ẹ wá padà dé ní ìsìn ẹni ẹ̀mí rẹ̀ wà léwu ìgbà mélòó náà fi ń ṣèǹjì gíláàsì wọ́n ní bíi $50,000 wọ́n ṣèǹjì gíláàsì kí wàá ló dé ọ̀gá rẹ̀ gan-an àlòkù ọkọ̀ òyìnbó náà ń lò kiri bóun tán sọ fún wa nù ń tán fẹ́ ká bìlíìfù nù kí ló dé gan-an àgbẹ̀yìn débẹ̀ tààràtààrà nù àkójọpọ̀ ìròyìn lónìí ní báyìí àwọn àmọ́ mẹ́nu kúrò nínú àwọn àkórí ìròyìn àmọ́ wọ inú abala tí ó mọ̀ kàn ló ń tààràtààrà abala sánáwọlé gẹ́gẹ́ bí ibà sánáwọlé yín náà ni òun ó mọ̀ sáná sí lójú àwọn ìyá mi náà wọ́n ti ń dá sí i nínú comment section lẹ́mọ̀ gbọ́ cheese ní bá ní kàn ṣe cheese ó yá ṣe cheese mo fẹ́ yà ìfọ́tò nù. eyín tí mo wá ń wo ń ta yìí ayọ̀ ni ó mọ̀ bá dé nǹkan ayọ̀ lẹ́mọ̀ fi jẹ ní fi rún ìbànújẹ́ láti Ọlọ́run Ìdùmarè torí bó ní fọ́tò bá fẹ́ yá àyàn yóò sọ pé ẹ ṣe cheese èèyàn lè ṣe bí ẹni tí ń rẹ́rìn ṣùgbọ́n ẹ̀rín òdodo àtòtítọ́ àti ìpanilẹ́rìn ayọ̀ lọ́lọ́run ó bá mi pa yín ní gbogbo ibi tẹ́ ẹ wà kò ní pa yín lẹ́kún. ó dá o nínú ìròyìn sánáwọlé tòní àkọ́kọ́ ń bẹ̀ ó ní tí orin tá à ń gbọ́ tán ní wọ́n ń kọ ní agbègbè ìyànà ọba wọn ní àwọn musician wo ló wá ń kọrin bẹ̀ wọ́n ní iná ní o ló gba orin gbàlù ló gba instrument tó rè pàfọ́ọ̀mù bẹ́ẹ̀ irú iná wo wọ́n ní iná ń jó ògiri o stadium ní ilé tún ti jónu wo wọ́n ní o correct àyà ṣéwọn náà débẹ̀ àyà ní òun ò fẹ́ kán sun òun wọ́n ní iná ń jó ògiri o sir there is fire on the mountain ní yàrá ibà nípínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀ lánàá ọjọ́ Ajé àná náà ni n ò tiẹ̀ fẹ́ gbéròyìn torí àwọn ìròyìn burúkú tí ń ti Nàìjíríà wá ó ti pọ̀ jù afẹ́mọ́ dínkù ṣùgbọ́n a lè sásá bẹ́ẹ̀ kankan kò ṣeé fi pamọ́ ìròyìn jẹ́ lọ́rọ̀ kan wọ́n ní níbi tí iná ti ń wó yayaya tó sì ń kọrin wì àwọn pákó inú ilé náà wọ́n ní àwọn náà fi tayọ̀tayọ̀ wọ́n fi ń bá gbèrin o wọ́n láwọn wáyárìn náà àtàwọn rúùfù náà bá gbàjó wọ́n ń kọrin hì ṣùgbọ́n wọ́n ní káwọn òṣìṣẹ́ pàjáwìrì ò tó débẹ̀ ojúlé 10 pẹ̀lú ṣọ́ọ̀bù 2 ó ti jó kanlẹ̀ owó wọgbó nínú ẹkọ́nọ́mì èmi ló kàn o àmọ̀ sí nǹkan Nàìjíríà ò ṣùgbọ́n as at the time tá à ń compile àwọn ìròyìn ìjọ tá àyà ń kó dàálẹ̀ lórí tábìlì mi
a gbọ́ pé èèyàn kankan kú update bá wà a mọ̀ mú wa fún yà ní pẹ́ lórí ẹ̀ nínú ìròyìn Sanwoolu la wà. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn Sanwoolu mi láti gbọ́ tí àwọn tó mọyún ìbínú karahun àwọn ọ̀mọ̀ràn tó mọyún ìbínú karahun wọ́n tẹnu àbùkù bá EFCC wọ́n ní EFCC ti di gbá àwùyọ́ wọ́n ní tajá tẹran ló ń fi wọ́n ṣẹlẹ́yà wọ́n ní wọ́n ti wá di ajá tó léyìn tí ò lè bú ní jẹ wọ́n ní wọ́n kàn ń gbó dànù ni àwọn mẹ̀kúnnù nìkan ni wọ́n lè mú náà lè lẹ̀dí mọ́ wọ́n ní ẹni a lè mú là ń lẹ̀dí mọ́ wọ́n wá ní wọn ò tó bẹ́ẹ̀ ń sìn lọ́dọ̀ àwọn olóṣèlú wọ́n láwọn olóṣèlú lọ́gàá EFCC tá ń sọ bẹ́ẹ̀ ìkànnà àwọn ọ̀jọ̀gbọ́n ní o ẹ bá ń tẹ̀sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu wọn ẹ bá ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ náà yóò ṣe wá láǹfààní. But the reason why this conversation is happening at the moment, Buki, I have to be very honest with you, is because lately the Economic and Financial Crimes Commission is becoming weak every day. So that's why you see, they say when an animal acts like it is weak, even the flies will try to test on your patience. That is what is happening. Where people escape from the pranks of EFCC, where thorough investigation is not done, where accusation of members of EFCC collecting bribe, appropriating. Look at the case of Bobrisky. It has not been dealt with by EFCC. All of these things give rise to people saying that if EFCC is not even functioning at all. So there is need for a reform in EFCC. And the reform to be carried out in EFCC should not be initiated by EFCC. It can be a reform by the Act of National Assembly, or the executive branch of government can engage the Attorney General to introduce a reform, because no doubt EFCC is getting weaker and weaker by the day. That's the reason why people are raising this conversation. Oh no, let it go. Way forward, going forward. Nínú ìròyìn Sanwoolu mi láti gbọ́ tí wọ́n sọ pé ọwọ́ àjọ NDLEA ń jọ bí ẹni pé magic finger ní àjọ NDLEA ń lò lẹ́nu jọ́ mẹ́ta wọ́n kàn mú àwọn èèyàn ní lánàá láti mú wá fún yín tí wọ́n rè fọ́bì kan àwọn kan ti ẹni shrine ni ṣùgbọ́n àwọn kan ní ilé kan ní Lẹ́kì lẹ́kọ̀ọ́ tí wọ́n fọ́bẹ̀ tí wọ́n kó oríṣiríṣi òkú jáde ṣùgbọ́n lónìí wọ́n náà tún mú èèyàn kan lánàá wọ́n ní èbúrà jólò orúkọ nǹkan ní agbára wọ́n ní ọmọ 40 ọdún 40 years lọ́wọ́ ti bà lágbègbè Àgọ́ Palace lọ́kọ́ta ìyáwá kan ń débẹ̀ bí wọn ò ní dárúkọ wọ́n ń gbérí àyẹn ni wọn ọmọ ẹni ìrí o wọ́n ló gbìyànjú láti fún ìkan lára àwọn ọ́físà ní rìbá 10 million naira lẹ́sẹ̀ kan náà lẹ́sẹ̀kẹsẹ̀ ṣùgbọ́n ọ́físà náà kọ̀ láti gbà á wọ́n ní báyìí ẹ̀sùn rẹ̀ ti lékan sí o àwọn ti bá a fi 10 million rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ àwọn ẹsíbìtì tán kójọ nítorí àwọn bàtà làwọn written transport lọ nígbà táwọn máa wo inú sóòlù bàtà yẹn bá oríṣiríṣi oògùn bẹ́ẹ̀ tramadol sùn lọ́rùn kò dín iná o kò lóǹkà oríṣiríṣi àwọn oògùn olóró wọ́n ní ibi tí ọwọ́ ti bánú o wọ́n ní intelligence àwọn ló débẹ̀ ò ń jọ bí ẹni pé àwọn olókòókò NDLEA ti pọ̀ ń gbòòrò gan ó sì ń jọ bí ẹni wípé wọ́n ń ṣiṣẹ́ takuntakun ẹ̀ẹ̀mẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ti ń ṣiṣẹ́ fún NDLEA o báwùjọ sí mọ́ tònù. bẹ́ẹ̀ ni nínú ìròyìn Sanwoolu mi ibẹ̀ láti gbọ́ o táwọn èèyàn ń sọ pé kí ló dé tí Nkechi Blessing ń tọrọ àforíjì lọ́wọ́ tampan pẹ̀lú omijé lójú ṣé comedy skit lélẹ́yìí àbí ó ṣẹlẹ̀ gangan ó ṣẹlẹ̀ o Canada ló ti ṣẹlẹ̀ o kí ló ṣẹlẹ̀ tí Nkechi Blessing ti fi ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà mọ̀nì tọrọ sọ̀rọ̀ nígbà náà lórí ọ̀rọ̀ pé ṣé bàbá Ìjẹ̀ṣà ó ṣẹ̀wọ̀n àbí ó ṣẹ̀wọ̀n tí bàbá wa Jídé Kòsọ́kọ́ tí wọ́n jọ jẹ́ àwọn abẹnugan nínú ẹgbẹ́ tampan àwọn ẹgbẹ́ òṣèré ní jẹ́ ẹgbẹ́ tampan ọ̀tọ́ yọwọ́ Nkechi kúrò lọ́bẹ̀ kúrò nínú àwo tampan nínú ẹgbẹ́ wọn wá ń jọ bí ẹni pé omi ti dùn báyìí o omi ògì rẹ̀ ti kan ó ń jọ bí ẹni pé kò rí èèyàn pé fún eré mọ́ ó sá ti bẹ̀bẹ̀ wọ́n sá ti wá láàfíà ẹ mọ̀jà sọ̀rọ̀ sí mọ́ tí ó tún dá wàhálà lẹ̀ ẹ bá ń tẹ̀sí nílé agbára ẹ jẹ́ àwo tó ti fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ ọmọ Ìgbò. Canada, the moment of peace. ẹ jẹ́ ìwà báyìí rárá sẹ̀ ọkọ̀ọ́dún ẹ wá lẹ́ bàbá mi lè dìde. The moment of peace happening in Toronto, Canada right now. To please forgive me. I miss the industry. You all made me who I am today. I have been celebrated all over the world because of you people. Thank you. Enjoy my people. Check on. ó dà ní rí jù báyìí lọ náà lẹ́rí yẹn ó ti bẹ̀bẹ̀ báyìí ó ń dàbí ẹni wípé season forgive me conversion láwà báyìí ó àwà bọ́ọ̀dì sínú abala tí ó mọ̀ kàn abala ẹ̀yin olólùfẹ́ wa ni abala kọ́mẹ́sẹ̀sàn ní pápá àpáwíyá ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára but meanwhile
abalẹ̀ yìí olólùfẹ́ wa ní ṣùgbọ́n ká tó wá mọ́ wọnú rẹ̀ lọ mo fẹ́ fi àsìkò ìpè àkíyèsí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa sí ẹjọ́ mò ń rí táwọn kan ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi àwọn kan náà sì ń bínú pé mi ò tí ì dán lóhùn lórí WhatsApp mo ti mọ́ tẹnu mọ́ ìbá àsọjọ́ méjì ìbá àsọjọ́ mẹ́ta ọwọ́ kún iṣẹ́ kún ọwọ́ kì í ṣe ta fojú di àwọn ìyá mi kan tí ẹwà tí mo mọ́ dá lóhùn pàápàá lórí WhatsApp tẹ́lẹ̀ gbogbo wọn green message sún lọ́rọ̀ yìí ni mo ní Bobby Orogo ìwọ ló ń tọrọ pé kí àwọn èrò máa sọ̀rọ̀ ó ti wá rí báyìí sọ́wọ́ rẹ̀ ká mo ní apá mi ọkà àwáyé náà ní ṣùgbọ́n understanding yìí ṣe kókó ẹ jọ̀ọ́ kì í ṣàfojúdi kì í sì ṣe wípé òun náà mọ̀ tí wá di kinní ní ìsìn irọ́ understanding ó ṣe kókó gan àwọn personal lifestyle mi ò lè wá máa sọ lórí ẹ̀rọ ayélujára mo ń lọ school mo lè máa sọ gbogbo ẹ̀ inú ẹ̀ náà ni mo ti sáré wá ìgbà mi mo lè jáde ní kíláàsì báyìí tí ń ṣe abala tẹ̀wọ̀n tí ń mọ̀ sáré gé àwọn abala kọ́mẹ́sẹ̀sán abala tó ṣe é gé kí n tó délé bọ́ síwájú kámẹ́rà ẹ jọ̀ọ́ ẹ mọ́ fi ṣèbínú ẹ mọ̀ pé àwa lára àwọn tó ń encourage àwọn bloggers àwọn journalists láti máa fèsì sí ọ̀rọ̀ àwọn olólùfẹ́ wọn báwọn iléeṣẹ́ ìròyìn ńláńlá sì ṣe mọ́ sínú pẹ́pà dórí Arise lónìí ó ní àwọn short screen kan tó máa ń lo àwa tí ẹ̀ máa ń fààyè ilẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ wọn ìfààyè ilẹ̀ àwa náà fi ń kọ́ra wa ni sẹ́ẹ̀sì gbogbo àwọn bloggers tí wọn ìdáyín lòun yẹn náà tó jẹ́ pé tó bá ń ṣe live nìkan kì í ṣàfojúdi o iṣẹ́ kún ọwọ́ wọn ni o àwa ò wá torí pa àwọn ráàyè fún yín káwa mọ̀ tàbùkù béèyàn kan rárá ṣùgbọ́n out of kò sáàyè tẹ́yìn wá fún wa làwa náà fi ń wá yìí àtẹ̀yìn ìyá mi kan tẹ́ mọ́ rò pé ẹ̀ tí lo kọ́mẹ́ǹtì mi látijọ́ irọ́ o ẹ jọ̀ọ́ ẹ jẹ́ àti maturity bọ̀ mo sì mọ̀ pé gbogbo yín lẹ dàgbà jù mí lọ gbogbo yín lẹ gbọ́n jù mí lọ ẹ má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àló kọ́mẹ́ǹtì mi irọ́ bá ṣe ọ̀rọ̀ kọ́mẹ́ǹtì kì í ṣe àwọ́ọ̀dù lórí pé ẹ mọ̀ pé èèyàn kan lẹ lò látijọ́ irọ́ maturity ni èmi náà níbi tí mò ń lọ tí máa ti tẹ kọ́mẹ́ǹtì sí tí n ò ní ìdí kéèyàn kankan dá lóhùn ṣùgbọ́n káwọn èèyàn fi sọgbọ́n bí mi ò bá lò àwọn ẹlòmíín rí kọ́mẹ́ǹtì yín wọ́n fi ń sọgbọ́n ẹ̀yin náà láàyè bí ṣùgbọ́n kò wá sí kọ́mẹ́ǹtì tẹ ẹ̀kọ́ tí mi ò ní tẹ like tàbí kí n dáhùn sí ilé tí n bá lè dáhùn sí ẹ jọ̀ọ́ ẹ mọ̀ jẹ́ ẹ mọ̀ lẹ́ lo kọ́mẹ́ǹtì mi ẹ lo kọ́mẹ́ǹtì mi ẹ ṣe kíní kan ẹ mọ̀ fojú fo kọ́mẹ́ǹtì mi ẹ jọ̀ọ́ ẹ mọ̀ jẹ́ àgbọ́rú ẹ̀ mọ̀ ó mọ̀ di àsọ ẹ mọ̀ jẹ́ àgbọ̀ mọ́ kì í sọ̀rọ̀ ọmọdé náà mọ̀ bá nídìí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́mẹ́ǹtì tèmi kan lẹ́ ń lò àwọn kan rọ ẹ jọ̀ọ́ bàbá tiẹ̀ wá fún àwọn èèyàn priority àwọn tó jẹ́ mẹ́mbà gan ló yẹ ká máa fún priority àìmọye àwọn tó jẹ́ mẹ́mbà gan tá kí ń lo kọ́mẹ́ǹtì wọn ìgbà míì YouTube ó ti áìdí ẹ̀ wọ́n máa wá kiri ni torí mo kọ́kọ́ máa wá tiwọn náà láwọn tó jẹ́ mẹ́mbà torí ara ohun tí YouTube kọ síbẹ̀ pé priority la máa ń fáwọn mẹ́mbà ẹ má bínú o mo kàn ní ìyànnà náà ni ó dá ní pápá àyà gbé àwọn èèyàn wa débẹ̀ káwo àwọn kọ́mẹ́ǹtì tíwọ́n náà ti ṣàjọ lónìí mo sì jẹ́rìí àyà náà gudugudu méje yàyà mẹ́fà rẹ̀ pọ̀ ó yá wọ́n pàdé yín wájú pápápá. mo kí yín káàbọ̀ sí abala comment section fún ti àṣálẹ́ ìyá ló ń kí yín o ó dá alákọ̀ọ́kọ́ tá a kọ̀ múlò nínú àwọn kọ́mẹ́ǹtì wa òun ló ń ti ọ̀dọ̀ àfọlọ́run ṣọ́ta ní mọ̀lá ọlọ́run nìkan ló mọ̀lá ọ̀gá mi náà sọ bẹ́ẹ̀ fún mi ó ní Ọgbẹ́ni Bobby ibà sí wọn níyè ọ̀rọ̀ tó ń lọ Yorùbá nation I love you God bless you God bless Yorùbá nation amen much love I love you too bàbá wa fọlọ́run ṣọ́ta ní mọ̀lá. Àtinúkẹ́ Òdúkọ̀yà àwọn ní Ọ̀gbẹ́ni Bobby mo ti rẹ́rìn yóò ṣé GMO ènìyàn wà ní àwọn ọmọ Ìgbò wọ́n ní domineering spirit bẹ́ẹ̀ ni GMO èèyàn wá ẹ̀rí bó ṣe ń wò bí àfin ni bàlùbàlù ń tàbí o àfin ìríran ọ̀sán o. Victor wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby ìtìjú ńlá ni fún Nàìjíríà láti máa ná owó òkèèrè dípò owó wọn ìdí pàtàkì tí náírà fi ń lulẹ̀ nìyẹn tí kò sì lè dìde mọ́ tí dọ́là fi ń gbàràwọ̀ rẹ̀ tó ń gbàràwọ̀ sí i ọlọ́run amúwadé ilẹ̀ ìlérí wa Yorùbá nìsan ni rúbà máa dọ́gba pẹ̀lú dọ́là bẹ́ẹ̀ ni láṣẹ ọlọ́run Èdùmàrè your program I love your program from Indianapolis ẹ ṣe bàbá wa kan tó tiẹ̀ náà fẹ́ mú advert wá ká bá wọn lò
á bá wọn lò lọ́fẹ̀ẹ́ ló fò ní lórí ọ̀rọ̀ rúbà náà ni. Bẹ́ẹ̀ náà ni Àtòmítògùn Dennis wọ́n ní ẹ kú iṣẹ́ o, àwọn alálẹ̀ àti àánú Ọlọ́run Elédùmarè yóò gbé wa dé orílẹ̀-èdè àwọn bàbá wa o, Yorùbá land láìpẹ́ ọjọ́, up Yorùbá nation, no going back. God bless you, Omitogun Dennis. At Debbie Dare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun, kí Olúwa ran ìrìn àjò sí orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́ kí ó yá kánkán wà mí o. Wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà kọjá àbíkíáfù, ìyá mi ni wọ́n sọ pé ó kọjá àbíkíáfù pẹ̀lú onírúurú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Ìbùkún ni fún àwọn adarí Yorùbá nation, bẹ́ẹ̀ ni àṣẹ Ìdùmarè bàbá wa Kíntóyè Bánjí Akíntóyè àti bàbá Sunday Igboho àti ẹ̀yin náà àti gbogbo wa àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n gbórúkọ wọn síta. Ìbùkún ni fún gbogbo ẹni tí ń pòǹgbẹ fún Yorùbá nation, Yorùbá nation, no going back. Mo mọ̀ pé èmi nìkan kọ́ mo sọ, àjọ ẹ̀kọ́ ẹ̀ ni. At Helen Luther wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyàmù ń gbádùn yín gan ni o, ẹ fi Gani sílẹ̀ tí Sìgìdì bá fẹ́ torí ẹ̀ tẹ́ a ní kí wọ́n gbóhùn lódò lọ́wọ́ ẹ̀. Gani ṣetán tó fẹ́ tẹ́, ṣé kò mọ̀ wípé òun fẹ́ bá gbogbo ọmọ Yorùbá nation jàre, gbogbo ọmọ Yorùbá ní kì í tiẹ̀ ṣe Yorùbá nation nìkan, gbogbo ọmọ Yorùbá ló fẹ́ bájà, kò sí ọmọ Yorùbá tí ò nífẹ̀ẹ́ Sunday Igboho, ẹni tí ò bá sì nífẹ̀ẹ́ Sunday Igboho Ọlọ́run padàdà Sunday Igboho lé wọn lórí. Ṣé kò mọ̀ wípé òun fẹ́ bá gbogbo ọmọ Yorùbá jà nígbà tí ó ń pe olóyè Sunday Igboho lẹ́jọ́? Gani ní agbára, Ọlọ́run máa tẹ́ ni o, ó tiẹ̀ ti tẹ́. Yorùbá nation, no going back. Ẹ ṣé o ìyàwó Helen Luther, orúkọ yín yìí ẹ fi ti Yorùbá sí ni, ṣé ká bá yín túmọ̀ sí Yorùbá? Ẹ ṣeun. Àtòrí ìzorí ọlá wọ́n ní ibà is not human error but intentional error because of greediness, or you forget Kenyan plane they bought to launch Nigerian Airways plane. Do you hear anything about it again? Oriola Oris from Dallas, Texas. Òótọ́ ni, kì í ṣe human error, intentional error ni. Torí èmi ò mọ̀dí téèyàn sì lè tí ó rè kówó túnùtúnù lórí helicopter tí wọ́n ti condemn. Bẹ́ẹ̀ náà la tún yọ ọgbẹ́ o, wọ́n ní àṣírí kan tú ní iléeṣẹ́ ológun, Sahara Reporters ló tú. Wọ́n lé helicopter kan tó fi ń ṣe yànga páwọn sẹ́ rà, àwọn fi bílíọ̀n kan rà. Wọ́n ní South Africa, wọ́n ní wọ́n rè rí fọ́bíìsì ẹ̀ ni, wọ́n ní ó ti gorí odó ní South Africa rí. Wọ́n bá ní mọ́tò gorí odó, ẹ mọ̀ túmọ̀ ẹ̀, tá mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n bá ní mọ́tò gorí odó, bàbá mi fi ọ̀rọ̀ yẹn tú wa jẹ nígbà tí wọ́n ń lo yẹrí ń bẹ́tọ́ lọ́dún náà lọ́hùn. Èlò náà ra yẹrí ń bẹ́tọ́ yẹn nígbà yẹn náà, bóyá wọ́n láwọn rà ní 150 naira àbí mi ò rò pé tó bẹ́ẹ̀, bóyá 75 naira yẹrí ń bẹ́tọ́ Volkswagen. Sàdédé la rí sí bàbá mi ò gbé wálé mọ́, ó ti gorí odó ẹ̀yìn ọmọ ẹ̀, ẹ já lọ gbé kúrò lórí odó, ó ti gorí, àṣẹ bàbá mi ti tà. Àwa náà nígbà náà ni nǹkan ṣe díẹ̀, wọ́n kó wa kúrò ní staff school, ààrẹ ẹ̀lẹ́ local authority, nǹkan tí ó dẹnu kọlẹ̀ nígbà náà. Ẹ wà rí sí Ọlọ́run, àwọn òbí ń jìyà lórí ọmọ o. At David Olúwatómíníyì wọ́n ní níbo ni a ti lè rí mílíìkì wọ̀nyí rà? Ṣé mẹ̀kúnnù lè rí mílíìkì yìí rà? Ṣé mílíìkì wàrà ni wàhálà wà báyìí? Àbẹ́rẹ́ nǹkan agbẹnusọ ààrẹ tó nítorí ẹ̀ làwọn ṣe dá Ministry of Domestic sílẹ̀, kàn lè mọ̀ ṣe míìkì sọnù tí ò ní ìbọn wáyé lọ́jọ́ mi, wọn ò mọ̀ màálùú sọnù táwọn Fúlàní fi ń pa àwọn àgbẹ̀ Yorùbá, tẹ wá torí mílíìkì ẹgbàgbé ọ̀la. At Esther Fawíbẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun, kí obìnrin yẹn má gbẹ̀san o, Ọlọ́run ti gbèjà rẹ̀, kó má wulẹ̀ tú o. Yorùbá nation, no going back. Ẹ ṣé ìyàwó Esther Fawíbẹ̀. At Juliet Ayẹni wọ́n ní ọmọ ọ̀dọ̀ náà fi ọgbọ́n ṣe kí òun náà kíyè sára o, nítorí àfiṣẹ́ ìjọba sílẹ̀, ilé làbọ̀ sinmi oko. Ẹ ṣé wọn náà gbọ́. At Megola, one the full information is given to us by Ogbeni Bobby in this news update. Thank you for the good work you do daily. Look at the Yeye too full of himself, bragging as if he amounts to something. Only in Nigeria can this happen. Abẹ́rẹ́ ṣùgbọ́n wọ́n ló ti bẹ̀bẹ̀ báyìí o. Abẹ́rẹ́ àwọn ẹgbẹ́ rẹ̀ náà lè gbìmọ̀ aṣòfin. At Babatunde Ọláìfá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun, mo máa ń gbádùn bí ẹ ṣe ń ka ìròyìn Yorùbá, ohun yín dùn. From now on mo ti fikún oyè yín o, ìbà olóhùn iyọ̀ èdè Yorùbá, oyè igun. Bẹ́ẹ̀
bẹ́ẹ̀ náà ni iyùn mi àtìlẹ̀kẹ̀ mi ó ṣe gùn tó yọ́ ọmọ wọlé ni tán mọ́ bá ń gbé báyìí bí ìgbà tó bá kó aṣọ ìgbéyàwó wọ́n ní oyè àmọ́rí àmì o torí oyè ìdùn ó dùn létí tèmi gan ẹ pẹ́ láyé o ojú yín ò ní rí bí o àmì o wọ́n bá ń fagún ẹ̀yin náà pẹ́ láyé gbogbo etí tó ń gbọ́ mi ojú tó ń wò mí ẹ̀yin náà pẹ́ láyé o ẹ fọ̀pá tẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ fèwú parí ẹ fèrègì jòbì àwa ti yín from Nevada USA ní o ẹ ṣé o. At 92, Olami Arab Money, only they are looking for opportunity in any way to bring back CSI to home. Asanbansa òfò ọjọ́ kejì ọjà kò tí ẹ̀ sí ẹni tó máa ní kò sẹ́ni bàbá ńlá ẹni tó lè dá CSI dúró. Ẹ bá là ń béèrè fanẹ́sì ńgbà kan wọ́n wá fẹ́ fọgbọ́n kò sí bàbá ńlá ẹni tó lè ní kí CSI máa lọ tán bá sọ pé àwọn máa lọ wọn kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹ mọ̀ wòran UN náà ẹ̀ṣẹ̀ tí ń gbọ́ wẹ̀rìnwẹ̀rìn ọ̀rọ̀ UN náà á gbẹ̀yìn débẹ̀. At Basirat oríire gbogbo wa láṣoríire orúkọ mo like orúkọ yìí wọ́n ní Àdàmú ti broke ẹnu gbẹ ó ní ìdí owó kó jẹ́rè ìgbégbá bára l'Àbújá kó rè bẹ Wike sí ọ. At Moradeyo Alaba ilé ìgùn díẹ̀ ìyá mi dáadáa wọ́n mọ̀ kọ́ kínní lónìí wọ́n ní Gani Adamu want to continue to be relevant and he did not enjoy the silence regarding himself and the case he has with Sunday Igboho, so therefore they should continue the case. That is why he came out in that manner. The court should stop wasting times in some cases. Aberi, as for the soldiers that raise alarms about their salaries they are just waking up, most especially the police officers and soldiers that were being set to face the public, or is it that they were not able to get the bribes to contributions anymore? Thank you and God bless. There is no peace for the wicked. Ẹ ṣe ìyá wa gbogbo àná ló yé gbogbo nǹkan kan ẹ̀ only watched the world as the Nigeria country kìíní slow díẹ̀ gbéra bí ajá fọ́ o has been the most wicked country as per the treatment given to their citizens. Wọ́n ní God bless Yorùbá nation. Ẹ ṣe ìyàwó ogun díẹ̀ ṣùgbọ́n arọ́júkà. At Caroline Fowóṣe ọmọ bá Fowóṣe àjọ Fowóṣe lálẹ́ ìdí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kò sí ibi tí a ti ń ná náírà Danjuma fẹ́ máa ṣó pé àwọn làwọn ní Nàìjíríà ta ló fẹ́ mú wọn. Cheese tèmi rèé o bá ti ń kàn ṣe cheese nínú ìròyìn Sanwoolu wọn náà ṣe cheese sí bí ẹ ṣe ìyàwó yóò dá fún yín n ò ní wá yín tì láti New York USA ó dàárọ̀ o kásùn láyọ̀ Yorùbá nation no going back. God bless you ìyàwó Caroline Fowóṣire ó dá o eléyìí tí ó wà mọ́ káde gbogbo rẹ̀ ńlẹ̀ fún tòní ó ní látọ̀dọ̀ ìyàwó Grace Olùṣọ́tò wọ́n ní you're just too much Ọ̀gbẹ́ni Bobby àti àyà much loved from me to every one of us. I love you. Mo fẹ́ràn yín gan ni o ó dẹ̀ jẹ́ àdarapọ̀ padà mọ́ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtààrà ẹ mọ̀ bá a ká lọ bẹ́ẹ̀ bá ẹ̀pin o a pàdé inú mọ́tò lọ́la nínú abala comment section mi ire la fi pàdé o. Ó dá ẹ káàbọ̀ padà ó sáàyà ṣe yín dáadáa tọ́ọ̀nù mi ló kàn báyìí o èmi ni wá ní ọlọ́kọ̀ tí ó mọ̀ wà ẹ̀ báyìí o tí Ọlọ́run gbé sí arìnlẹ̀ lọ́wọ́ àní wà àwàjáàmù láti Ọlọ́run Èdùmàrè ó dá àwọn ẹjọ́kọ̀ déédéé ẹ wá nǹkan fìdílé dáadáa ẹjọ́kọ̀ honourably kì í ṣe bíi ti honourable tó kó ìgbájú ìgbàmú fún dẹ́rẹ́bà bóòtì o honourable gidi tó lọ ń hànà lẹ́yìn olólùfẹ́ wa ẹ wá nǹkan tẹ́mọ̀ fi rẹ̀ ń gbẹ àti nǹkan panu sí kémi wá mọ́ gbé yín débẹ̀ tààràtààrà ó dá àkọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ fi síde ètò lónìí nínú àkójọpọ̀ ròyìn òun náà ni ti honourable tí ó sọ pé òun ti ń bẹ̀bẹ̀ o àgbọ́ pé òun ti ń bẹ̀bẹ̀ ṣùgbọ́n oúnjẹ bí ẹni wípé wọ́n stage ẹ̀ ni o wọ́n ń ṣe kọ́mẹ́dì ó ní ẹ dáríjì mí o gbogbo ọmọ Nàìjíríà ó ní òun ti ṣẹ̀ sí ayé àti sí ọ̀run ó lóun ò sì yẹ ní ẹni tí wọ́n bá máa pè ní honourable mọ̀ ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ẹ fún òun ní one more chance ẹ gbọ́ ṣe ẹ máa gbẹ́bẹ̀ rẹ̀ wọ́n láwọn ò gbẹ̀bẹ̀ rẹ̀ wọ́n ní on one condition wọ́n ní ìgbà tí kan ó represent 10 billion naira ẹran mi létí iye ìgbà tí tó fún dẹ́rẹ́bà iná
mẹ́ta kọ́ ni ìgbà tí mẹ́ta ó dá ó jẹ́ 30 billion naira àbí dọ́là ní ká fi ṣe dọ́là náà àwọn sẹ́nétọ̀ yẹn $30 billion ẹ ṣe yọ̀ọ̀dà fún yín o. wọ́n ní lẹ́yìn náà kó wá ṣe ìjẹ́wọ́ iye àwọn tó ti disappear mọ́ lọ́wọ́ without trace ṣé mọ̀ kó sọ fún dẹ́rẹ́bà yẹn lánàá ó lóun lè jẹ́ ó disappear láì ní ipa téèyàn kankan ò ní lè trace ẹ̀ wọ́n ní kó wá fẹnu gbolẹ̀ níwájú òòṣà wọ́n ní kó wá sọ bó ṣe ń disappear àwọn èèyàn pé ẹni tó lè sọ bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó ti disappear àwọn èèyàn sẹ́yìn tí wọ́n sì mọ̀ sí táwọn fámìlì wọn tán lè trace ẹ̀ wọ́n ní nígbà tó ń ṣe fídíò yẹn ṣé kò mọ̀ ni tó sì ń fi ìgbójúgbóyà tó fi ń sọ tó tún dárúkọ rẹ̀ tó sì ń tẹnubá ọ̀gá ilé ọlọ́pàá ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ yìí à ń pè lówó lárónú o. àwọn ọmọ nàìjíríà wá ní wọn ò gbọ́dọ̀ fọwọ́ gbẹ̀fẹ́ òfin mú ọ̀rọ̀ yìí o wọ́n ní ìgbéraga wà nú ẹ̀jẹ̀ rẹ̀ ṣùgbọ́n ṣé ká dáríjìn ó ṣàti bẹ̀bẹ̀ sí ẹ̀bẹ̀ rẹ̀ yìí tó dénú sí ojú ayé lásán ló ń ṣe lẹ́yìn tó ti rí pé òun ti kó ara òun sí wàhálà damage control ni wọ́n ń pelé yìí gbogbo ẹ̀yìn tí wọ́n ń fìyà jẹ ní nàìjíríà ìjẹ́ ti dé o àkórè ẹ̀rẹ̀ mọ́ tọ́jà àwọn sẹ́nétọ̀ làbújá ẹ̀rẹ̀ mọ́ tọ́jà àwọn ká mọ́ tán sùúrù wọn ká mọ́ wo eléyìí tí ó jẹ́ abugijẹ bíi tẹ́lẹ̀ láàrin wọn àbí sáà mẹ́sàn pé o rìkọ́ọ̀dù rẹ̀ ẹ̀rẹ̀ mọ́ tán wọ́n sùúrù ṣe live video mọ́ bá ti máa já kámẹ́rà gbà lọ́wọ́ rẹ̀ tẹ̀ sí live video ìwọ̀nba tó bá rìkọ́ọ̀dù yóò wà lójú agbágbé mọ́kàn rìkọ́ọ̀dù lásán torí wọ́n lè ṣíìsì fóònù rẹ̀ kán sì dìlíìtì rẹ̀ ara litmus test tó yẹ kí wọ́n máa ṣe fún gbogbo àwọn tó bá fẹ́ dupò kípò ní ìlú rèé kí wọ́n máa mọ̀ọ́mọ̀ tán sùúrù wọn bẹ́ẹ̀ náà ni ó ń ṣẹlẹ̀ nílùú ọba náà o níjẹta la gbọ́ wípé ìkan lára àwọn MP ìyẹn member of parliament wọ́n lòun náà jù kúùkù ó na èèyàn kan lálùbọ́lẹ̀ ìkan lára àwọn ọmọ orílẹ̀-èdè wọn ẹ̀ńbáláyà kó wá wọ̀ àlùbọ́lẹ̀ láòlù wọn lórí tó ń kọ́ fún rẹ̀ bí ṣe ń jù lẹ́sẹ̀ tí ń jù ní kúùkù tó sì ń nà lálùbọ́lẹ̀ mo ní ṣé wọ́n fi ṣe àwọn olórí yìí ní káàkiri àgbáyé a ò láǹfààní láti lo fọ́nrán yẹn ṣùgbọ́n àwòrán rẹ̀ náà lẹ̀ ń wò yẹn o yóò dáa fún ẹni tó ṣe kámẹ́rà nílé ayé o tí ò bá sí ti kámẹ́rà ní àwọn ìka ènìyàn ọ̀bàyé jẹ́ wọn ọ̀bà mọ́ parọ́ mú àwọn tán fi ìyà jẹ o torí àní rẹ̀ rí ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé frustration àti depression pọ̀ lágbàáyé yìí o àárín àwọn olórí ló sì sodo sí jù àwọn tẹ́ ẹ pẹ̀lú lówó inú wọn ò dùn owó kọ́ ni máa ń múnú èèyàn dùn àṣewèrè pọ̀ láàrin wọn aṣọ ló bo ìwà wọn ṣùgbọ́n ìròyìn míì ta tún wá ń gbọ́ báyìí bí gangan ìròyìn eléyìí sodo sí láti ń gbọ́ wọn ní irọ́ ló ń pa o wọ́n ní wọn arrest ọ̀gbẹ́ni yẹn o wọ́n láti wípé ẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ wọ́n ní wọ́n bá kọ sínú ìwé ni o wọ́n ní kò mọ̀ sí ẹ̀bẹ̀ yìí o wọ́n láwọn tó fẹ́ ṣe àwọn ẹbí rẹ̀ àwọn ìyèkan rẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ tán fẹ́ ṣe damage control wọ́n láwọn náà tètè fowó ta o wọ́n ní kò sí ní àgọ́ ọlọ́pàá kankan lábùjá bá ṣe ń sọ̀rọ̀ yìí ta ló sọ bẹ́ẹ̀ o very dark man ló sọ bẹ́ẹ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ìjà gbọ́rọ̀ lẹ́nu very dark man. I just saw a news on Instablog that the honorable member Alex Mascot that he has been arrested. Please, Instablog. I don't know whether they don't send you Namona do damage control so that to make Nigerians feel like he has been arrested. Now me dey for Abuja. Now me know what they happen. The guy has not been arrested, and he must be arrested because you cannot use the name of the IG. Imagine what he said about the Inspector General of Police, the #1 cop in the whole of Africa. Somebody with person where go school, learn, study mathematics, get PhD. You don't say, call the IG to come here now. I see the IG is your boy. Is the IG one of all those boys that you pay money? This is not the first time. This is another person again that is using the name of the office of the IG to bully and oppress people. And you are a honorable member? See, look at the names he was calling that guy. Monkey, dog, this one, that your fellow human being. And you are a honorable member. Calling the IG like calling the IG name as if now you they give IG food to chop. The #1 cop, the #1 symbol of law and enforcement in Nigeria. We are not going to take this as Nigerians. And I believe that the police in Nigeria will not take it. He's currently at CPDC's office. CPDC, I don't see in track record. He's a man of integrity. A man of integrity that stands for justice. And I believe that he will not let people to call him and talk to him and say, hey, this one is an honorable member and that. No! Justice must stand. Even if they are not going to prosecute him for anything. For speaking about the IG, as if the IG now one kind 10 naira boys. I they watch the video and they say, wait, now the Inspector General of Police, this guy they talk about like this. A man of integrity? Person where go school, a very learned man. No. This cannot be taken. Meanwhile, see the guy.
See your own record. No bill have been passed. You never ever sponsor any bill before. You but 3 slap. You don't rush, keep playing 3 slap. That guy now in chest they pay now. The guy said he held him like this. He was hitting his chest. If now your brother, will you be happy? If that's your brother, will you be happy? This will not slide. I believe that the office of the IG will do something. Because they respected IG and we love him. And you cannot disrespect him like that. And I expect that this man's political party, that they will suspend him and even drop him. I'll be expecting the National Assembly and the House of Reps to throw away this guy from office. People like this cannot represent us in Nigeria. It's not possible. Make people like this only stand for House of Reps. They say they want to represent Nigerians. No! Treating people like animals. If you are seeing Nigerians, your fellow Nigerians as an animal, all those names where they call the guy, if you are seeing your fellow Nigerians as I'm not this one, then how would you represent us? That means you are using your office to eat our money and to abuse power. But calling him a poor man, that you will use 50 million naira, that they should disappear him. How many people have you made them to disappear? The police must ask you. A lot of people are missing in Abuja. Who knows? Maybe they don't make you best, you don't disappear them. Who knows? Who knows how many people you don't lock for your generator house? Who knows? Who knows how many people you don't disappear with 50 million naira? Who knows? You will tell Nigerians. Honorable member, my foot. Honorable member, my foot. Call IG like boy. You will learn. All of them want to use power for this country. Now, if you use power, make the country better. That's what they do. Don't. Lọ́rọ̀ kan gbogbo atótónu gbogbo àwáwí táwọn èèyàn ń sọ Ọ̀gbẹ́ni yóò bẹ̀bẹ̀ wọ́n bá kọ́ ní AI ló kọ́ o irọ́ o ó bẹ̀bẹ̀ o oúnjẹ ọbẹ̀ ni wípé ọ̀rọ̀ very dark man mẹ́ẹ̀ẹ́díẹ̀ lọ́tẹ̀ yìí o tó ní ó bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ náà ni very dark man sọ lánàá wípé kì í sọmọ iléègbìmọ̀ aṣòfin òun ti find out ọmọ iléègbìmọ̀ aṣòfin ni inú họ́ọ̀lù wọn ń bẹ̀ náà ló sì ti bẹ̀bẹ̀ ẹ̀jẹ̀ àjọ gbọ́ bó ṣe bẹ̀bẹ̀ ṣé ẹ dárí jìn àbí mọ́ play ẹ̀. And speak very briefly concerning the incident that took place on October 27th of 2024 involving myself and a citizen, Mr. Stephen Abuetseya, an e-hailing cab driver. What began as a misunderstanding regrettably escalated into actions and remarks that do not reflect the values that I hold dear, nor those that I am. Chairman CBN, you're having another parliament there. As a member of the esteemed House, I deeply regret my words and actions that occurred at the heat of the moment, and I take full responsibility for how this exchange has impacted on the citizen, Mr. Abuetseya, his family, and the entire public. I acknowledge that I am human, thus infallible. And in recognizing the significance of the role as a public servant, I am mindful of the weight of my words and actions and how they may have affected those that I represent. Since the incident, Citizen Abuetseya and I have engaged in alternative dispute resolution methods. And I am pleased to inform this Honorable House that we have reached a respectful and constructive resolution. Additionally, my sincere apologies to the leadership of the House, my honorable colleagues, and entire National Assembly as a whole for any deficit of goodwill that this particular incident may have caused. I am aware that my actions reflect not only on myself, but also the esteemed institution, the trust that the public places in us. This experience has served as a humbling reminder of the need for restraint and self-control, particularly in challenging situations. Mr. Speaker, and honorable colleagues. This your personal explanation looks like a lead debate. It's like an essay. Mr. Speaker. Okay, go ahead. Mr. Speaker, I'm speaking. Thank you once again for giving me the opportunity to tender this apology, Mr. Speaker. Thank you. Thank you.
o kì í sóun nìkan àwọn akẹgbẹ́ rẹ̀ náà wọ́n bá fẹnu sí wọ́n bá bẹ̀bẹ̀ tí gbogbo ọmọ Nàìjíríà ti ń lérò wípé wọ́n ti kọ́kọ́ suspend ẹ̀ náà ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀ ní UK MP wọn tó gbààyàn lẹ́sẹ̀ wọ́n ti suspend ẹ̀ ṣùgbọ́n Nàìjíríà another thing is obtainable ṣùgbọ́n ẹjẹ́ wá gbọ́n tó lórí ilé ìgbìmọ̀ asòfin sọ pàápàá jùlọ ẹni tó jẹ́ deputy speaker. According to our rules, we cannot act according to what everyone wants us to do. We are guided by our rules, and our rules remains that if at any point we feel that the integrity, the dignity of the Parliament, has been threatened, has been scratched, we investigate through our internal structure in the eyes of principles of natural justice, which is the oral pattern, which is let both parties be heard, which is fair hearing. That is what we put in our rules. It is not good for us to judge, ahead of time and take rash decision. Therefore, in line with the prayers of the leader of the House, that this matter be referred to the Committee on Ethics and Privilege for him to be heard. His appeal was very emotional, very touching, shows remorse. I was touched hearing it from here. But that is not enough. I know you were touched as well. I know Nigerians watching him have seen a man that is remorseful. Ẹgbẹ́ ẹ̀yọ́ ọmọ Nàìjíríà wọ́n ní sẹ́ wà touch emotionally wọ́n ní sẹ́ ó wà remorseful lójú yín ẹni tí ń ka ìwé ìdáríjì oríṣiríṣi ẹ rí pé aláòbí ni gbogbo àwọn ará bíbí tẹ́tí mọ̀ pọ́pọ́lọ́ kan náà ló wà lórí wọn rí o gbogbo wọn lè ṣe worst wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ ní ti arákùnrin yẹn ṣe kí lẹ wá ń lóde kí ni ìwádìí wèrè tí àwọn eléyìí náà fẹ́ wádìí mọ́ ìṣe pt Nàìjíríà ẹ ti kó sọ́wọ́ one chance. Ó náà lẹ́ti gbọ́ lẹ́nu very dark man yẹn ó ṣe wá rí wípé ilé ayé ìṣá nínú gbogbo ohun tó ṣe yìí wọ́n tún ń parọ́ wọ́n tún ń bá ààbò àmọ́ wọn wo bó ṣe rí torí ẹ̀sùn náà fi kàn wọ́n lọ́dọ̀ tí a Nàìjíríà. Ṣùgbọ́n very dark man láwọn gbọ́ ni àwọn ògbà ó ní òun àtàgbẹjọ́rò òun Dèjì Adéyanjú ó ní àwọn ti competition on behalf of dẹ́rẹ́bà bò lánàá náà àfi fọ́nrán kan hàn yín níbi tó ti ń béèrè lọ́wọ́ rẹ̀ pé sófẹ́ petition tí yẹn sì sọ wípé kó gbọ́n sọ̀rùn òun fẹ́ ìdájọ́ òdodo ó láwọn ti tẹ̀síwájú sílé ẹjọ́ ó sì dá bẹ́ẹ̀ náà àrà kán mọ́ filẹ̀ wọ́n yìí tètè pé wọ́n irọ́ ni wọ́n pa tọrọ ọ̀dáríjì lẹ́nu àwọn wo ṣé ìyẹn jọ ẹni tó lè tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ àní kó mọ̀ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ ó jìyà sí ọwọ́ rẹ̀ ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà Bíbélì ló sọ bẹ́ẹ̀ kò lóhùn ní dáríjì hàn ṣùgbọ́n ó jẹ sí ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ mọ́ rò pé tọ́lọ́mù bá ti dáríjì hàn ò ní jẹ̀yà irọ́ yóò kàn lè reduce ẹ̀ díẹ̀ ní according to bó bá ṣe wù ú kò sẹ́ni tí mọ́ bọ́lọ̀ ń pèrò fúnra rẹ̀ ló máa dá èrò rẹ̀ pa ṣùgbọ́n ó ní ẹlẹ́ṣẹ̀ kan kò lè lọ láì jìyà yóò dáríjì hàn yóò fún ọ ní another chance ṣùgbọ́n ó jìyà sí ọwọ́ rẹ̀ ẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ kò ní kó o mọ́ lọ ilé ẹjọ́ o bó bá jẹ́ wọ́n ló tọ́ sí ọ kán wọ́n fún ọ pẹ̀lú tépúrúlù àwọn bricklayer yóò ṣeré gidi ẹ mọ̀ pé wọ́n máa ń lo kinní kan báyìí tán máa ń fi wo level níjẹ́ level tó kó straight dáadáa torí àfẹ́ kángun kó yára kángun sẹ́wọ̀n lọ́nà ọ̀dọ̀ rẹ̀ ni ó dáa ní báyìí ẹjá sáré tún gbé yín lọ́dọ̀ Dèjì Adéyanjú tó jẹ́ ọ̀dọ́ pẹ́sẹ́nà agbẹjọ́rò very dark man ní báyìí ó ti ń ṣàgbẹjọ́rò tẹ́lẹ̀ kí very dark man ò tó blow ṣùgbọ́n very dark man náà làwọn èèyàn tún wá mọ̀ sí dáadáa báyìí ó sọ ọ̀rọ̀ kò bá kún bẹ́ sí Wike o Wike náà dá lóhùn ẹjẹ́ asáré mú fọ́nrán àwọn méjèèjì wá ẹ bá ń tẹ́sí ilé agbára ẹ mọ́ fà kó ṣòfò. I do not want to sound like a bad prophet, like a prophet of doom, like I always sound. Like Dr. Sam accused me then, and I don't want him to accuse me of same today. But ours is a nation where Wike is building mansions for judges. This is a man who has been severally accused of trying to put judges in his front pocket. Same Wike has his cousin in INEC as an INEC commissioner. It was that guy that just conducted a election. That is the country where you believe that elections will be free and fair. Or that when they are not free and fair, that you can get some recourse in the courts. We joke too much in this country. Ours is a country where we do the same thing over and over again, but we expect different results. It will never happen.
You see, my big sister and leader in the struggle has just finished speaking before me. And she put the word rightly that how can we talk about judicial independence when even the procedure for recruitment for judicial officers is already corrupted? No politically exposed person should be a judge. No politically exposed person should be a judge. No politically exposed person should be in INEC. 85% of people in INEC today, they are politicians. Look at the woman we took to court. I took Professor Rufus to court. She's an APC card-carrying member in Bayelsa. APC card-carrying, me and her, we are still in court. And she was appointed INEC, an INEC national commissioner. Look at Wike's cousin. He's a national commissioner in INEC. Wike's wife is a judge of the Court of Appeal. Politically exposed persons should not go anywhere near our judiciary. ọ̀rọ̀ náà lẹ́ti gbọ́ lẹ́nu Dèjì Adéyanjú ìyẹn agbẹjọ́rò tó sán lẹ́nu ó mú lẹ́nu bí abẹ ó kan Wike lábùkù ó tẹnu bá ìyàwó rẹ̀ ó tẹnu bá àwọn adájọ́ náà mínísítírì tó náà sì wà náà nù ibi tí a pè sí nù torí agbẹjọ́rò lòun náà wọ́n ní Wike ìyàwó rẹ̀ George ní bóyá torí ẹ̀ ló ṣe rè mọ́ kọ́lé tó lọ gbalẹ̀ lọ́wọ́ Julius Berger tó ń kọ́lé lọ́wọ́lọ́wọ́ fún àwọn adájọ́ bẹ́ẹ̀ náà ní cousin rẹ̀ náà wọ́n ní politician lára àwọn politician tó darapọ̀ mọ́ INEC ni wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá bó ní politician tó tún jẹ́ card carrying member bó ní ó ṣe mọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ INEC wọ́n ní wọ́n ti dá lórúkọ mọ́ sàpàtà Nàìjíríà ṣùgbọ́n Wike náà dáhùn ó ní wọ́n kórìíra òun ni ó ní inú wọn ò sì dùn ó ní kán rè mọ́ lásùgà bọ́ bá fẹ́ kínú wọn dùn ó ní inú tàwọn dùn táwọn o àwọn sì ń bá iṣẹ́ lọ lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu ẹ jẹ́ a gbọ́ àròkò tí Wike náà pa padà. I know so many people are not happy. You don't expect everybody to be happy in life. We are happy that we are happy. Are you not happy? Me, I'm very, very happy. Those who are not happy, may you not be happy. So we are happy because we have seen that there are signs that things will change for better. There are signs that things will change for better. Things were very bad. We were all forgetting. We just want miracle. We need to be patient. Just like what the Buhari chairman said, that when they said I'm the one coming, they were crying. You're lucky. Some of you don't even know somebody. What was making you to cry? Have you seen me before? Or because when you watch me on television, you say, he has come, we'll run away. If you do what you run away, you run. We say we are going to fight insecurity. Are we not fighting insecurity now? We have not said we have come to the level where we say, okay, no more security. But go home and say, don't also say that we promise there will be no form of crime. No. Nowhere in this world, even in America. You saw the other day, they wanted to Donald Trump. Didn't you see it? Look at the level, at that level, presidential level, where they have all the security. There was crime. I thank God he didn't die. So nobody should think that there will be no one form of crime or the other. No. The security agencies are doing their best. If you get the report of what they do every day, you will marvel. They are doing their best, and I thank them very well. On Friday, of course, we are going to launch another security scheme where we are going to make sure whether you call yourself that you are not the cause, it's not my business. Stay in your state and beg. FCT cannot be center of beggars. FCT cannot be center of beggars. It's the only city we have in Nigeria to showcase the world. We will not allow that. We will not allow it. I didn't say it is good. Some of you choose to beg. Some of you choose to beg. So we will not allow that. If you want to beg, you can come to these village areas
ọ̀rọ̀ lẹ́sìn gbọ́ lẹ́nu Wike yẹn ó kọ́kọ́ sọ̀rọ̀ sí àwọn tí inú wọn ò dùn náà kó tó mẹ́nu bà ọ̀rọ̀ tó já rìnrìn láìpẹ́ yìí lórí àwọn tí Bambiala. Ó ní Àbújá nìkan ni ìlú táwọn ní láti fi hàn fún àgbáyé, kò sílùú míì, Lagos ò sí ń bẹ̀, Port Harcourt tó ti wá ò sí ń bẹ̀, nítorí pò náà ti jẹ́ òun ní mínísítà fún capital territory, nítorí ẹ̀ ló ṣe ń pọnnu mọ́. Ṣùgbọ́n bí Wike ṣe ń sọ̀rọ̀ dànù nù nísìnyí dọ́gbọ́n tún ọ̀rọ̀ sáwọn tó jókòó ń bẹ̀ lára àwọn náà ń fẹ́ yín kẹ́kẹ́kẹ́. Ó dá káàbọ̀ padà onípápá àpẹjẹ adélébìmọ̀ asòfin o. Ẹjẹ́ àkọ́kọ́ yàsọ́dọ̀ sẹ́nẹ́tọ̀ Shehu Sani, ohun tó ti gbà kan jẹ́ ilé ìgbìmọ̀ asòfin, ṣùgbọ́n okùn rẹ̀ náà sì gùn débẹ̀. Ó ti ṣe rí ni kò sí ń bẹ̀ mọ́ báyìí. Ṣùgbọ́n sọ̀rọ̀ ó ní orúkọ tó bá wu àwọn ọmọ Nàìjíríà ni wọ́n lè pe ààrẹ wọn. Ó ní ó kù sí ààrẹ lọ́wọ́ láti púrúfù fáwọn ọmọ Nàìjíríà pé kì í sí orúkọ òun nìyẹn, pé tí wọn ò bá pè lórúkọ ta ni kí wọ́n pè lórúkọ, pé àgbàmọ́ gbà ní T-Pain ní o, T-Gain ní o, ẹgbọ́ èwo lẹ́yìn mú bẹ̀. Èwo ló kọ̀ torí ọ̀rọ̀ tí wá di bó bá kọwájú sí ọkọ̀ ọ̀tá, bó bá kẹ̀yìn sí ọkọ̀ ọ̀tá, bó bá kú wọn nìkan tẹ́rù ara rẹ̀ pa. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí nínú ìjọba èmi lókan, àwọn kan ń gbádùn wọn fẹ́ lá. Irú àwọn ẹlẹ́ máa gbọ́ tán máa ní T-Gain ní orúkọ ààrẹ lọ́dọ̀ àwọn tí wọ́n sì ń kérora, àwọn yẹn náà ń pariwo T-Pain. Ibo lè rò wá pọ̀ sí jù sí ẹgbẹ́ T-Pain ní àbẹ̀gbẹ́ T-Gain. Ó dá bẹ́ẹ̀ náà ló tẹ̀síwájú o. Ó tún ní tí ààrẹ bá fẹ́ dín ìnákúnà tí wọ́n ń pariwo lórí ìṣèlú kù, ó sọ ó ní kó lọ tọwọ́ bọ bọ́jẹ́ẹ̀tì 2025 tó ń bọ̀. Ó ní kó járawọ́ gbogbo àwọn tó ń bu owó fún nínú bọ́jẹ́ẹ̀tì, pàápàá jùlọ àwọn aṣòfin. Ó ní ojú ayé lásán ni kí ààrẹ máa já iye ọkọ̀ bọ̀bìnì tó ń tẹ̀lé wọn káàkiri, àti pé gbogbo eléyìí tó ń sọ fáwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n máa dín oúnjẹ tí wọ́n ń jẹ kù, pé ìgbà wo ni wọ́n ti ń dínkù tẹ́lẹ̀, pé ọmọ Nàìjíríà mélòó ló ń jẹ 3 meals a day, kò sí 3 square meal mọ́. Bó o bá ti jẹyọ kan ó mú omi tó pọ̀ sí ni. Ẹ̀wà kan kéré làwọn èèyàn sì fi ń sánú ní ìsìn tí wọ́n ń gba omi. Ẹ̀wà náà ti wá ya àfẹ́wà GMO báyìí. Ṣẹ́wà GMO àmọ́ sóò náà tètè mọ́ dàjẹ́sì, ṣé mọ́ dúró nú kò lè dúró láíláí. Ó ní èèyàn mélòó ló ń róúnjẹ mẹ́ta jẹ́ bá ń tẹ̀sílẹ̀ agbára. Pápápá ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn sọ̀rọ̀ gan, ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu Shehu Sani, òótọ́ ọ̀rọ̀ pọ̀ nú ọ̀rọ̀ rẹ̀ jùrọ̀ lọ. See, Nigeria is a democratic state, and debate, criticisms, and even nicknaming is all within the ambits of democracy. People can call their president anything they want because he's a president. If you aspire for public office and you sit on the throne, you should be able to know that the crown is not all about flowers. Flowers is also about thorns, and then you have to carry. The last president of this country, Buhari, was called Baba Gosmi, and someone was even referring him to be someone from Sudan. Heaven did not fall. So if you call the president T-Pain, or he's the president, and he has a history of the struggle, and he should know that he should be able to accept criticism as he criticizes others when they are also in public office. And if people don't criticize and nickname the president, who else is supposed to be nicknamed? He should be. Everywhere in the world, when you have economic reforms, there are bound to be pains. But what is important is that when people make sacrifices, at the end of the day, people should be able to reap the benefit of the sacrifice they made. There was economic reform in Argentina, there was in Brazil, there was in Indonesia, in Malaysia, in Singapore. It came with a lot of pain because people were moving away from the life they used to another. But what is most important is, and there is no president in the world that will implement a reform and become popular. But public opinion will change when people started seeing the fruit of what they have planted and the fruit of what they have suffered. That is when public opinion. You can't implement a reform that inflicts hardship, that denied people the basics, and that is painful for people to be applauding you. It never happened anywhere. It is the part of the risk you have to take if you have to change the political, economic, and social direction of a nation. And the only thing that is needed is that reform should come with a human face. Because if you are reforming the economy and it's about the people, then you shouldn't reach a point where before the fruit comes, everyone has died. So it is important for a president, as he implements economic reforms, he should also pay consideration that people are suffering. And sacrifice should be seen to be across the board. Ohun tí Sani sọ ń bẹ̀ náà ni wípé ó ní
kí ni gbọ̀ngbọ̀n títì nínú orúkọ pípe ni pé wọ́n pe Buhari náà lórúkọ wọ́n pè ní baba go slow àti wípé wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pe ààrẹ Tinubu lórúkọ kan tó dórí oyè náà ti ń pa ààrẹ Tinubu lórúkọ baba blue wà ní orúkọ wọn blue bala ó tún wá sọ ó ní tí wọ́n bá tiẹ̀ wá ń ṣe rìfọ́ọ̀mù pọ́lísì ó ní kán mọ̀ ṣe débi wípé wọ́n dẹ́mi àwọn èèyàn légbodò àwọn tẹ́ ń torí wọ́n ṣe ìjọba yìí bẹ́ẹ̀ bá lẹ́ gbé pọ́lísì tuntun kalẹ̀ tó ń mébì pa àwọn èèyàn tí pọ́lísì wá ń pa pọ́lísì jẹ tó wá dìgbà tí pọ́lísì máa tú ọ̀tàn tí gbogbo àwọn èèyàn tẹ́ ń torí wọ́n ṣe pọ́lísì tán ti kú sínú ebi wọ́n ní àwọn wòlé wá fẹ́ ṣèjọba lé lórí àti wípé bẹ́ẹ̀ bá ní ẹ̀ ń ṣe pọ́lísì ẹ jẹ́ kí gbogbo pọ́lísì yín náà kó mọ̀ kan ẹ̀yin náà lára ẹ̀yin olórí kì í ṣe àwọn mẹ̀kúnnù kan nìkan ni ó mọ̀ forí fa pọ́lísì nìkan kọ́ lè bí ọmọ pa wọ́n ní ẹ̀ẹ́dẹ́ okùn lọ́rùn àwọn mẹ̀kúnnù wọ́n ní bẹ́ẹ̀ bá ní káwọn mẹ̀kúnnù mọ́ jẹ oúnjẹ méjì àbẹ́ ẹ̀ẹ̀mẹ́ta mọ́ wọ́n lẹ́yìn náà ẹ fi àpẹẹrẹ hàn kẹ́yìn náà kẹ́ já gbogbo bẹ́ẹ̀ ṣe náwó nàkúnà kẹ́ já wálẹ̀. ní báyìí ó fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sọ́bsidì pàápàá jùlọ ó ní gbogbo sọ́bsidì tán ti kó jẹ nínú Nàìjíríà láti ìbẹ̀rẹ̀ tán ti bẹ̀rẹ̀ sí ní gba sọ́bsidì ó sọ wípé òun ò tí ì rí èèyàn kankan tàbí kọ́mínì kan tí ó tọ́ka sí wípé òun wà lára àwọn tó ń gba sọ́bsidì àwọn wo gan ló ń gbà àwọn wo ní ń gbépo wọlé bó náà àwọn wo gan náà san fún n tó ń béèrè nù pé àwọn wo náà san sọ́bsidì fún. Question, who are actually the beneficiaries of this subsidy? I've never had anyone come into the TV and said all these billions is being pumped to me. I'm the one who is benefiting from this subsidy. And the puzzle I still cannot understand is that if in Nigeria that is so richly blessed with crude oil can have such kind of difficulty, what if we don't have crude oil? What will have been our country? And what is the rocket science in Nigeria being able to refine its own petroleum products? And why has our refinery been able to work 30 to 40 years ago and they can't work today? These are all questions we need to answer. And if it is about the cabal, government should go after the cabal and deal with the cabal and save people from all this suffering. But people should ask questions. When this subsidy were removed, where is the money going? In the past, like in other Abacha's government and the military, you'll see they have Petroleum Trust Fund, they have Shopee under Jonathan and other things. But in this era, the money goes to the states and the state governments. So it is for the state governors to be able to use the resources that has come into their own coffers to address the problem of hardship in the state and to be able to defend the policies which they are benefiting from. ó láti gbọ́ yẹn o wọ́n ní bálọ́bálọ́ àbó padà wọ́n ní bó ṣe yọ sọ́bsidì tẹ́ wá ń fara gbà tẹ́ ń repo ní 1000 something per litre wọ́n ní owó yẹn apá àwọn ìjọba ìpínlẹ̀ yín ló ń padà sí wọ́n ní ẹ ti ẹ̀ mójú díẹ̀ kúrò lára Tinubu wọ́n ní ẹ ranjú mọ́ àwọn gómìnà ìpínlẹ̀ yín torí wọ́n ní lábẹ́ ìjọba àwọn bíi Jonathan bíi ti Ọbásanjọ́ bíi ti Buhari gan wọ́n ní wọ́n dá àwọn àjọ kan kalẹ̀ irú ET fund irú PT fund nǹkankan tí wọ́n ń da owó sí láti inú epo wọ́n ní ṣùgbọ́n báyìí tó jẹ́ wípé yàtọ̀ sówó tí ó ń lọ sí irú àjọ yẹn pé subsidy náà tún ti wá mú àlékún owó bá ọwọ́ ìjọba wọ́n ní ṣùgbọ́n kò wá dúró lọ́wọ́ ìjọba lábẹ́ ìṣèjọba Tinubu wọ́n ní kò sí àjọ kankan tán dálẹ̀ wọ́n ní wọ́n wá ń pín owó yìí wọ́n wá ń pín lé owó àwọn allocation tó ń lọ sí ìpínlẹ̀ wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ ìwọ́n lẹ́ allocation táwọn ìpínlẹ̀ ń gbà àwọn ìpínlẹ̀ ìjọba àbílẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní gbà á sọ́wọ́ ara àwọn ìpínlẹ̀ kan ní bọ́n gbà mọ́ wọ́n ní owó yẹn ti wá lé àlékún wọ́n ló ti ń bó ó ti ń ṣẹ́ dànù sínú àgbè tí wọ́n fi ń gba owó yẹn wọ́n ní kí ló dé tẹ́ ẹ̀rànjú mọ́ àwọn ìpínlẹ̀ yín báwọn ìpínlẹ̀ náà ẹ wo ibi táṣìírí wọn ti tú àwọn ò lè san owó minimum wage ó ti pọ̀ jù ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ wọn nísìnyí wọ́n ń san ju 70,000 tí ìjọba àpapọ̀ tán buwọ́lù lọ owó wà lọ́wọ́ àwọn gómìnà yẹn má jẹ́ kán parọ́ fún yín owó wà lọ́wọ́ wọn ìjọba àbílẹ̀ náà ti ń gba owó rẹ̀ sọ́wọ́ báyìí directly bó bá wù yín ẹ má sì ranjú mọ́ Tinubu nìkan gbogbo ẹ̀tọ́ yín ló ti fún yín yẹn ẹ̀tọ́ yín ló ti fún àwọn ọjọ́ wo ní Nàìjíríà gan fẹ́ gbọ́n débi wípé àwọn tó súnmọ́ yín ní ìpínlẹ̀ yín lẹ́ẹ̀mọ́ fàgbọ̀n gbá wọn gómìnà yín náà ń jẹ yín máyé kó tiẹ̀ tó wá di pé ẹ máa ranjú mọ́ àwọn ilé ìgbìmọ̀ asòfin gan gómìnà ní kẹ́ ẹ kọ́kọ́ ranjú mọ́ stéètì yín ní ẹ̀tọ́ yín ní bí wọ́n bá ṣe náwó
fa ààrẹ èmi ò ní ẹ mọ́ fa ààrẹ lẹ́wù o torí ààrẹ ló lòun lè ṣe gbogbo ohun tó yẹ kí àwọn gómìnà náà bá lọ́wọ́ sí wọ́n ní lọ́wọ́ sí. Inú ń bí àwọn gómìnà gan ní ìsìn sáàrẹ̀ ó dáa o ẹ máa wo àwọn gómìnà yín ràn kẹ́ ẹ fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kẹ́ ẹ kó stéètì yín kẹ́ ẹ wá máa ranjú mọ́ federal láwọn ẹ̀tọ́ yín tán ti gbà tí èèyàn á máa gbẹ̀tọ̀ lẹ́ẹ̀mejì ni wọ́n ti gba àwọn ẹ̀tọ́ yín. Ó dáa ní báyìí ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ Àṣàrí Dòkúbọ̀ ó ti yí òun padà báyìí o. Àṣàrí tún ní ààrẹ Tinubu ló gbà òun lọ́wọ́ Ọbásanjọ́ nígbà tó Ọbásanjọ́ fẹ́ pa òun. Ààrẹ Tinubu tó sọ wípé ọ̀dàlẹ̀ ní lánàá irú Àṣàrí wò lélẹ́yìí ó kàn ń ta àwọn ìran rẹ̀ torí ní tí ó jẹ ó ń jọ bí ẹni pé omi ti tán lẹ́yìn ẹja rẹ̀. Wọ́n ti gbé àwọn míì dìde òun nìkan kọ́ ní ex-militant àwọn alágbára míì náà wà ó ń jọ bí ẹni pé wọ́n ti gbé àwọn yẹn dìde lòdì sí ó tún wá ń wá ojú rere ààrẹ Tinubu ẹjá sáré gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ká tó máa continue. The opposition to decision to scrap the Niger Delta Ministry have nothing to do with my personal relationship with President Ahmed Bola Tinubu. I am just an individual. My personal relationship with Alhaji Ahmed Bola Tinubu is personal. I am a representative of my people. I was chosen and elected by my people to lead them based on a broad-based grassroots movement, the Joy Youth Council. Having said that, like I said before, we were in the trenches with Ahmed Bola Tinubu, and he's the least person we expect to have taken this decision. This ministry came into being on the blood and sweat of the people of Ijon Nation. I was incarcerated in 2005, and the struggle started, the agitation started, soon after the former governor of Bayelsa State, Alamesia, was also incarcerated. Oil production came down to 700,000 barrels. And in order to assuage, in order to placate the Ijaw people, Yar'Adua started with a 7-point agenda. And one of these 7-point agenda was the issue of the Niger Delta. And the Niger Delta Ministry was created by President Yar'Adua. Now, like I was saying, I don't know whether you got me, the people of Ogbeni and Ijaw said if for us to be part of an independent Nigeria, the issue of underdevelopment of these two nationalities must be addressed. And at that time, oil was discovered mostly in the territories of these two nationalities. And the government, the British colonial government, set up the Wilkin Commission, which recommended a special area. And they set up the Niger Delta Development Authority. 5% from the federal government to contribute, Eastern region 5% and the Western region 5%. And the government of Tafawa Balewa adhered to its contribution of 5%. The Eastern region and the Western region, like what is happening today, refused to contribute. Now, after the brouhaha of the civil war that took place, they proceeded to create what they call river basin for every gutter, every drainage found in other parts of the country, and they gave them all fanciful names. They converted this special area, which was in the constitution of constitutional dimension, an authority that was embedded in the Constitution of the Federal Republic of Nigeria. They now changed it and equated it with this so-called river basin they have created. Now, they totally destroy the character and nature of the Niger Delta Development Authority. All right. We are talking of law. We are not talking of effectiveness. The wishes and caprices of a leader does not amount to the law of the country. NDDC was created by law. It was not created by wishes and caprices of a leader that when I decide a thing, it becomes law. I called for the scrapping of NDDC last year when I said they should scrap NDDC and return UNPADEC, which was the right nomenclature for that body called NDDC. And then create a special authority, as it was before, for the Niger Delta. Having said that,
They have created Southeast Development Commission, Northeast Development Commission, whatever development commission. Where is the money going to come from? The money of the Icho, Ogoni, Ishekri, Orobo people, and Igbo people. They tell us that oil is no longer important in the world, but it is our oil money they are using. You know, they want to make you look, feel inferior, look little. But each time they try this, they expose themselves. I supported Mr. President because I knew him before he became senator. I knew him before he became governor. I knew him before he became president. And God willing, if we're alive, I will also know him when he ceases to be president of the Federal Republic of Nigeria. But what I'm trying to say, this is not about me. This is not about an individual called Alhaji Mujahid Dokwasare and Ahmed Bola Tinubu. It is about my people. And when I'm speaking about my people, take me out of the way. I'm an individual. My relationship with President Ahmed Bola Tinubu was very robust. And at all times, the benefit I derived from that relationship was one-way traffic, was from Ahmed Bola Tinubu alone. His coming out for presidency was the only time I was able to pay him back. And I did. And even if he comes out tomorrow, I will still do it. Because at the time, General Olusegun Obasanjo buried me alive. He stood by me. And I'm not going to be in a hurry to forget that. But that is personal between both of us. You talk about the line of communication. See, there's an Islamic preacher, Sheikh Kishke. He said, when somebody becomes an emperor, an emir, a sultan, Satan becomes his best friend and advisor. Because Satan will always be there whispering to his ears. Was Jesus not carried to the pinnacle by Satan? And offered the whole world that jumped down. I will give ọ̀rọ̀ kan sọ̀túnṣòsì mọ́bàbí kan jẹ́ ní àṣàrí fi ń ṣe ó ní relationship òun ó ní kò mẹ́ẹ̀ pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu ó ní ṣùgbọ́n tó bá ti dọ̀rọ̀ àwọn èèyàn òun ó lóun ò ní bá a fi ọ̀rọ̀ relationship òun fi ṣe ó lóun ó jáde pẹ̀lú àwọn èèyàn òun ni òun ó sì represent wọn dáadáa ó ní Bọ́lá Ahmed ṣe oore fóun lòun ṣe san padà fún lòun fi gbé wọlé ṣùgbọ́n ní ìsìn the same Bọ́lá Ahmed náà ni scrap Niger Delta Commission ní ìsìn ìtàn kúkú fi dá gbogbo kìíní lẹ̀ ṣùgbọ́n lówó àwọn ni wọ́n fi rọ̀ọ̀nù gbogbo ẹ̀ ó ní dì í tí àwọn fi ń pariwo rèé ó ní wọ́n wá bí léèrè wípé kí ló ṣèwà àti Bọ́lá Ahmed Tinubu ebo láàrin yín ogun rege ó ṣe kúkú bá ààrẹ sọ̀rọ̀ wípé àwa ìtẹ́ ṣe báyìí àwa lára àwọn tó gbé yín wọlé akọrin fún yín wípé is Bọ́lá Ahmed Tinubu ìsì ọ̀tọ̀ọ̀nù o pé kí ló wá dé tẹ́ fi tọ̀nù yìí tẹ́ wá fi yí nǹkan lódì ṣùgbọ́n òwe ló pa ń bẹ̀ ó ní bẹ́yàn bá ti dé orí oyè tó sì ti di emperor tó ti di aláṣẹ ó ní Sátánì ní mọ́ bá jẹun ní mọ́ bá mu ó ní ẹni tí ó sì bá Sátánì jẹun ó ní síbi rẹ̀ ogun ó nítorí ẹ̀ ní òun ṣe ta kété bí àbàtà àti òbódò tán o wípé òun wá nà síbi ńlá tọ̀ọ̀kan ló ń nà sí Bọ́lá Ahmed Tinubu òun wá dúró pẹ̀lú àwọn iye kan òun láti Niger Delta wípé lè tán ṣe yìí pé ó kù díẹ̀ káàtó pé owó àwọn náà máa fi ṣe gbogbo àwọn development commission tàn dálẹ̀ olówó àwọn náà fi ṣàbù wọn lálejò ó láwọn ò fọwọ́ sí àwọn ò sì gbà á. wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed ti ṣoore fóun rí ọ̀nà dúró tí wọ́n jẹ́ kí Ọbásanjọ́ róun pa torí Ọbásanjọ́ ó ṣetán láti gbóhùn rì lóòyẹ̀ kó ń gbéhùn sin láàyè ó ní ṣùgbọ́n Bọ́lá Ahmed Tinubu dúró tóun ó ní ìdí nìyí tóun ṣe fi oore àwọn èèyàn òun tóun ṣe fi san padà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣùgbọ́n ní ìsìn tó yẹ pé Bọ́lá Ahmed Tinubu náà ló wá nà wọ́n ń pàṣán wà ń kàn wọ́n lára àmọ́ wo ibi tán bàdé bóyá ọ̀rọ̀ ti British tó mẹ́nubà pé British fọwọ́ sí náà ṣe gbà láti darapọ̀ mọ́ Nàìjíríà pé tán bá sì ti yọ klọ́ọ̀sì tó so àwọn pọ̀ mọ́ Nàìjíríà tán bá ti yọ kó ń bẹ́ àjẹ́ pé àwọn náà ó yapa kó nu Nàìjíríà nù ó ti ní àwọn ó bá àwọn ilẹ̀ Haúsá sí lòdì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sì pe ààrẹ ló kọ ó ní ọ̀dàlẹ̀ làárẹ̀ àbí nígbà tí ààrẹ bá sì ti dalẹ̀ àwọn òye kan rẹ̀ wọ́n ti dalẹ̀ wọn náà nù ó yóò affect ti personal relationship wà tààrẹ ó ní rárá ó ní òrì bẹ́ẹ̀ ẹgẹ́ àmọ́ owó philosophy tí ó prove kásìmọ́ retí empirical formula tí ó mú jáde ń bẹ̀ yóò tún tó fọ́ntọ́ sókè yóò pariwo jáde. ní báyìí ẹjẹ́ asáré dé
Borno níbi tí spíkà wọn tó ti pe ìpè wípé kí wọ́n ra jẹ́ẹ̀tì tuntun fún Sẹ̀tìmà. Ó ní ẹ̀mí igbákejì ààrẹ wà léwu. Ó ní láti ìgbà tí wọ́n ti fọ́ gíláàsì private jet tó ń gbé lọ sí Commonwealth tí ò fi ráyè lọ́mọ tó fi darí padà sí Nàìjíríà. Ó ní àti ìgbà yẹn lẹ́mí rẹ̀ ti wà nínú ewu. Ó ní kí wọ́n ṣe òfin kan tọwọ́ bọ̀wé kan ra private jet tuntun fún igbákejì ààrẹ. Náà wá ń dá lóhùn pé ẹgbọ́n kílẹ̀ yóò fi dá lóhùn. Abájọ àwọn èèyàn wa ń bí náà sọ lọ́jọ́ tá a gbérò yẹn. Wọ́n ní ó ń bọ̀ oníbàárà àwọn ń bólè bọ̀ ní o. Kò sì ṣe é dé àwọn dè. Wọ́n ní tán bá fi lè gbẹnulé báyìí. Wọ́n ní àti wípé ó ṣe wá jẹ́ wípé àwọn ti nọ́ọ̀tì ló ń sọ̀rọ̀ sókè jù. Ṣé kò sí àwọn sẹ́nétọ̀ tó wá láti ilẹ̀ Yorùbá àbílẹ̀ Ìgbò kàn náà mọ́ béèrè ẹ̀tọ́ káti ẹ̀ mọ́ rí sẹ́nétọ̀ ẹyọ kan ṣoṣo tó lè pírẹ́sẹ̀ntì Yorùbá nation. Ẹ wo gbogbo àwọn nǹkan àbádòfin gbogbo àwọn nǹkan deliberation tí àwọn sẹ́nétọ̀ wọn àtàwọn honourable wọn lè gbìmọ̀ aṣòfin kékeré ń gbé wá wọn yìí tijú pátápátá ẹlẹ́gbà wọ́n gbé sàríà wá ó sì wà ń bẹ́ o. Àwọn kan ní wọ́n ti strike it out wọ́n ti strike it out wọ́n pín ìwé lé wọn lọ́wọ́ pé kán rè study ẹ̀ dáadáa ni wọ́n sì máa tún gbọ́ wọn ò tí ì gbọ́ pé wọ́n strike it out wọ́n kàn sí mú wálẹ̀ díẹ̀ ni o wọ́n fagilé o. Wọ́n ní àwọn fẹ́ fún wọn láǹfààní láti rè study ẹ̀ wọ́n pín ìwé yẹn lé wọn lọ́wọ́ wọ́n sì kọ́pì kọ̀ọ̀kan fún wọn. Àwọn náà gbé ọ̀rọ̀ pé kí ẹranko kán máa fún ẹranko ní kíní wọ́n sàn gbé gbogbo ẹ̀ wá ó lè mọ́ make ministry ṣùgbọ́n wọ́n ń present ẹ̀. Iṣẹ́ kí ni àwọn sínétọ̀ ọlẹ̀ Yorùbá ń ṣe? Ṣé wọ́n rófin tó lè ṣe nǹkan rẹ̀ sílẹ̀ Yorùbá? Kán tí ẹ̀ bá wá present òfin Yorùbá nation kán mú referendum wá sínú kíní àti ìṣetán. Ó ra onípápá pẹ́já sáré dé Enugu orí tá a ti gbọ́ pé wọ́n ní iṣẹ́ ìwádìí àti ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí ọlọ́pàá tó pa gbajúmọ̀ olórin ní Enugu. Police Inspector Joseph Ozowanji tó ti fìgbà kan jẹ́ anti-cultism police court ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ti yọ lẹ́nu iṣẹ́ bí ìgbà téèyàn bá yọ jìgá o. Bẹ́ẹ̀ náà ni wọ́n lo àǹfààní yẹn láti ka ẹ̀sùn rẹ̀ sí létí ní ọ̀nà tó máa yé yíbò náà fi kà fún un pé só yí ọ. Wọ́n ní ó fi ẹ̀bùn ìbọn AK-47 pa olórin gbajúgbajà olórin Ogbeni ilẹ̀ Ìgbò tó Okezie Nwaba aka Igboja. Was made by the officer that adjudicated that trial. It was recommended to be dismissed and as a matter of fact prosecuted in court. Because in this instance he acted alone. To the best of my knowledge, and so far so good, nothing has proven or pointed to the fact that there was some form of somebody had encouraged him to. Because even the people who would have encouraged, everybody was jubilating, in quotes, dancing to the rhythm of the music provided by this particular popular Ogbeni musicians. The governor had promised them he's going to take care of your education from now till they graduate from the university, and he's going to take care of their welfare also. Not only that, he had also promised that the welfare of the wife of our dear late brother, husband, son, and father will be on the responsibility of the Enugu state government going forward. Tí ẹ̀ ń jọ wọ́n níbi tó ti ń kọrin ló ti pa kí ló dé? Wọ́n ti sọ pé kán gbàbọn lọ́wọ́ àwọn ará bíi àwọn èèyàn náà ń fìbọn pa àwọn aráàlú náà ń fìbọn pa kí ló dé tán ń gbé AK-47 káàkiri pistol ló yẹ kọ́lọ́pàá ọmọ mú kiri ó sì wá yìn kò rẹ́sẹ̀ ń bẹ̀ kó yìn lù lẹ́sẹ̀ pé ó tiẹ̀ wá lé jù tó tiẹ̀ tọ́ kán mọ́ yin live bullet kán mọ́ kọjú live bullet sí yàn kí ló tẹ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ máa wá gbébọn lé yàn lọ́wọ́ ẹ kó rọ́bà bullet sí tàbí lè tí wọ́n máa ń yìn lù yàn tí máa ń mú yàn sùn yẹn oríṣiríṣi náà ń lò lu òyìnbó irú ilé ìtẹ́wọ́ tó bá fi kàn yẹn lára báyìí yóò gan ẹni yóò sọ́ọ̀kì gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà ń lò tí ò ní mú ẹ̀mí lọ àwọn ìjọba wà jáde àwọn sọ́ọ̀rì àwọn ti yọ nípò ṣé bọ́ ṣe ń preserve ẹ̀mí èèyàn nìyẹn ṣé bọ́ ṣe ń preserve ẹ̀mí èèyàn nìyẹn nígbà tó bá ti pa èèyàn tán ẹ wà máa kẹ́dùn òsì wọ́n á tún fojú ẹbí yẹn gbolẹ̀ gbogbo ẹ̀tọ́ tó tọ́ sẹ́ni yẹn báyìí wọ́n ní fáwọn ẹbí ẹ̀ ta ni kàgán sẹ́ńtán gbébọn lọ́wọ́ sẹ́ńtán gbébọn lé lọ́wọ́ tán fi live bullet sí ni kó mọ̀ rìn káàkiri gallantly láàrin ìlú is a pity ikú táwọn èèyàn rí ní Nàìjíríà avoidable ikú ni tó ṣe é avoid mo ti sọ wípé ó dìgbà tí ọlọ́pàá bá ní ìrònú pìwàdà tó tiẹ̀ jẹ́ 15% ó kéré jù kátẹ́ ní 10% ìdá mẹ́wàá kán ní ìrònú pìwàdà yẹn
torí bá bọ́ ṣe ń sọ ẹ̀mí àwọn èèyàn inú ló ń dùn èmi. Ó kù sọ́wọ́ gbogbo wa. Yorùbá nation no going back. Ibi táwa fi ọkàn balẹ̀ sí nìyẹn, tó fi wá lọ́kàn balẹ̀ nìyẹn. Ó dá nínú ìròyìn mi bá já sáré dé ọ̀dọ̀ Minister of Works níbi tó ti dáhùn, ó ti fèsì padà fún sẹ́nétọ̀ tó sọ ọ̀rọ̀ tó kókòbòkó ọ̀rọ̀ lù ìgbámú ọ̀rọ̀ tó sọ wípé kò yẹ lẹ́ni tó yẹ kó jẹ́ mínísítà, ó yẹ kán lè dànù náà wá dáhùn padà pé ẹ̀tanú ni ẹ̀tanú ló ń ṣe, pé òun kọ́ ló fòun sípò, kò sì lè yọ òun bẹ́ẹ̀ tó bá ń expect pé kán yọ òun nípò pípé ẹ̀dá tó fojú àná òkú ẹ̀bọ̀ra ọ̀bọ̀ làṣọ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu mínísítà yìí. Well, this just an attempt to give us some clarification on what has been circulated in social media vis-a-vis the invitation by the House of Rep Committee on FEMA. Number one, let me say that I was not physically present, nor my PAM secretary, because nobody can talk to me like that in my presence. It's not possible. Number two, it was to discuss the budget 2025 of FEMA. And he went into the job of Senate Committee and House Committee on Works. And it's very unfortunate. And from what he gathered, he thought possibly working with some contractors who are not happy with the reform in the Ministry of Works. He thought I was going to be removed. And so his anger is, why was I not removed? Because that's the basic reason to have veered off totally from the issues he called for discussion. And his type is very damaging to the very wonderful institution of the National Assembly, especially the 10th National Assembly. For the respect of Mr. Speaker, and of course the Senate President, and the National Assembly institution that I belong to, I will refrain myself from joining issues with him. He said, I have failed. And if a blind man is to assess you, your gaze is as good as mine. Because if he has no knowledge of anything, then his knowledge becomes his God. So I will not join issues with him. But no one in life ever said that I failed. And I've never failed in anything I'm involved in. And if he likes, he should go and check my pedigree from the day I graduated, and my pedigree in the university as a businessman before I became party chairman, deputy governor, senator, and minister now. I believe that God has to be with him to attain half of what I've attained in life. And so I will not join issues with him because I have very tremendous respect for Mr. Speaker and the National Assembly. But I will try to put, some clarification. He said I was involved in less priority issues in Ministry of Works. Yes, he's right, because he sounded as if he was representing the contractors. And what were the issues in Ministry of Works? The issue of variation of price, VOP. And that was a very terrible program that was, eroding the little resources we put in the budget to do projects. Before we came on board, there were these issues of variation on price. There were this issue of CPI, that is a foreign exchange differential. Some contractors were claiming them. Essentially, two of them are the same. But that less priority that he talked about was that we stopped them. And we have no regret stopping them. There's no reason why we should award projects in the month of October, and in the month of November, you are asking us to pay variation on price. So we refuse to do that. There's no reason why you're giving a project and you're paid mobilization, and you still want us to pay you a variation on the amount of mobilization we have paid to you. That may be what he thought is less priority, and so on and so forth. And let me say to him that the projects Mr. President inherited
was a total of 2,604 projects. As at May 29, 2023, total cost was 13 trillion. That's what the president inherited. And a debt to contractors of 1.6 trillion. And when you look at the variation by reason of the obvious subsidy removal, by the reason of the floating of the dollar, you'll find out that if you review all these projects, you will see that you will get over 19 trillion, the total ongoing projects. And Mr. President did what no any other president did. He manifested all the projects in 2024 budget with the hope to give him time to look for resources, including loans, to do these projects. náà lẹ́gbọ́n yẹn o gbèsè lórí gbèsè àṣírí Buhari kan tú ní o Ọlọ́run ló ní irú ọjọ́ ìwáyé wọn bá mọ̀ ti sọ̀rọ̀ síta ìwòye tírílíọ̀nù tí wọ́n fi ṣe títì tí Buhari fi Ọlọ́run ló sì mọ̀ bóyá wọ́n ti san gbogbo owó yẹn fáwọn kọ̀ǹtrátọ̀ tẹ́lẹ̀ tó tún gbà ó ti bá ìgbà Buhari lọ. Ó dá o wọ́n sá ti ń tàkùrọ̀sọ ó lóun ò ní bá join yíṣù padà ṣùgbọ́n bólé tó sọdà lẹ́yìn náà ó tó èsì ọ̀rọ̀ fún yàn tán fẹ̀sùn kàn yàn. Ó dá ẹjẹ́ àmọ́ tẹ̀wájú nínú ìròyìn kò sáàyè. Ọlọ́run bọ̀ parí ìjà wọn ti wá di wípé ó bá ṣeé ṣe kọ́lọ́mọ́ bá forí wọn lura wọn táwọn mẹ̀kúnnù fi ráyé jẹ tán fi rọ́nà lọ. Ó rà ní báyìí ẹjẹ́ á lọ tààràtàrà sí Ògùn State níbi tá a ti gbọ́ tí wọ́n sọ wípé tíṣà pa ọmọléèwé pẹ̀lú ẹgbà o ọjọ́ burúkú èṣù gbómímú ní o wọ́n ní 164 164 strokes of cane ló pa àríyọ̀ ní Ọbádá grammar school nípínlẹ̀ Ògùn ṣé tíṣà yẹn ti wọ depression ní àbówọ́wèrè àwọn ọmọ Nàìjíríà ní bílẹ̀rẹ̀ o bẹ́ẹ̀ náà ni wọ́n ní káwọn student máa ṣe punishment ọlọ́mọkúùyà kí wàá ní àríyọ̀ sí gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Wọ́n ní nínú kíláàsì ní tíṣà ìwọ̀ wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ ra báskẹ̀tì tán mọ́ ju ìdọ̀tí sínú kíláàsì ní tíṣà ìwà ń kìlọ̀ fún wọn wípé àwọn ṣẹ́ẹ̀rá ní o ẹ mọ́ bàjẹ́ o wọ́n ní làríyọ̀ bá ta pọ́n wípé pé tó bá bàjẹ́ ṣe bí owó àwọn ni báwọn làwọn dáwó ọ̀rọ̀ yìí kò sẹ́ni tí ò ní bínú lóòótọ́. Ṣé tíṣà ti ní àríyọ̀ sínú tẹ́lẹ̀ ni àbóhùn gan ti wà depressed. Wọ́n ní ló wá lọ fẹjọ́ àríyọ̀ sùn principal bá ní ẹ̀rẹ̀ dáṣẹ̀ rí àfún ṣùgbọ́n wọ́n ti gbàgbé òfin tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí tó dáàbò bo àwọn ọmọléèwé wọ́n ti gbàgbé pé wọ́n ti yọ òfin tán ní kán mọ́ nàyàn wọ́n ti yọ kúrò nínú òfin wọ́n ti yọ kúrò nítorí abuse ibẹ̀ ti pọ̀ jù. Àwa Yorùbá believe Nàìjíríà lápapọ̀ believe pé ọmọ nínà ó sì níṣẹ́ tó náà ṣe bẹ́ẹ̀ ni torí àwa ìwọ̀n náà játijàti sí alá ṣùgbọ́n ní school nígbà táwa gan wà kékeré agbọ́n débi wípé a ní gbà kéèyàn kankan fìyà jẹ wá anyhow tí ó wà mú ẹ̀mí èèyàn lọ a ní orientation yẹn mentality ẹ̀yin òbí lẹ́sìn mọ́ dáyà jáwọn ọmọ ilẹ̀ mọ́ kó wọn láyà jẹ láti lé tán ìfi lè sọ̀rọ̀ tó bá tiẹ̀ wà lórí ẹ̀tọ́ wọn bọ́ mo bá ṣe sọ̀rọ̀ tó ṣe dáhùn sí náà ṣe mọ̀ wọ́n máa parọ́ mọ́mọ́ náà school àìmọye àwọn ọmọ tó ti gbabẹ̀ lọ wọ́n lọ́rọ̀ kan o látìgbà tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ wọ́n ní wọ́n ti ń sá kíjokíjo káàkiri àwọn tí ń parọ́ àwọn tó fẹ́ fọwọ́ bò wọ́n fẹ́ fọwọ́ bò ó tiẹ̀ ní skul kan lẹ́kọ̀ọ́ ńbẹ tó jẹ́ pọ́dọ̀ ọdún náà ní wọ́n máa pa ọmọléèwé ńbẹ wọn ò ní dárúkọ wọn ṣùgbọ́n wọ́n máa fọwọ́ bò náà ní tó bá ti tì wọ́n fúngbà kan díẹ̀ báyìí wọ́n á tún sí wọn padà bóyá ń fa àwọn ọmọ rúbọ ni àmọ́. Ó dá wọ́n wá ní àwọn senior staff fún secondary school ní gbogbo Ògùn State wọ́n ní wọ́n ti wá fi àtẹ̀jáde kan síta pé tíṣà yẹn ò jẹ̀bi o wọ́n ní ẹgbàá méjì péré ni tíṣà yẹn fún o tó fi kú o pé nǹkan ń ṣe ọmọ náà tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn ti wá tẹnu àbùkù lù wọ́n wípé tiẹ̀ láǹkù rí èèyàn sẹ́ẹ̀kú ẹ̀ ń gbérú ọ̀rọ̀ ìjáde pé sẹ́ẹ̀ ti ṣiṣẹ́ ìwádìí pé rìpọ́ọ̀tù tẹ́ fi síta àwọn ọmọ Nàìjíríà ti bá yín kà wọ́n ní ẹ̀ tí ì ṣiṣẹ́ ìwádìí yín fárí apá kan dápá kan sí ẹ̀ tí gbọ́rọ̀ lẹ́nu ìyá ọmọ àwọn òbí ọmọ gbọ́rọ̀ lẹ́nu àwọn stúdẹ̀ǹtì tọ́jọ́ náà tó nìkan ni ṣùgbọ́n ọmọ yìí ní ibi tó ti ń nà án wọ́n ní orí ló mú lọlẹ̀ wọ́n ní kó tiẹ̀ tó mórí lọlẹ̀ wọ́n ló ń pọ̀ ó ń sèsókè wọ́n sì ń nà mọ́ náà ẹ̀wà lẹ́gbàá méjì
wọ́n ní lọ́rọ̀ kan o wọ́n ní àwọn èèyàn ti wá dá wọn lóhùn pé ọ̀rọ̀ àlùfànṣá lẹ́ ń sọ lẹ́nu o wípé ẹ jẹ̀yà ẹ jẹ̀wé ya pé bó tiẹ̀ ṣe ẹgbà méjì gan ni pé ẹ ti gbàgbé òfin tó sọ wípé corporal punishment ìyẹn nínú ọmọ abusively pé wọ́n ti fagilé ní Nàìjíríà pé kí ló wá dé tẹ mẹ́gbà sọmọ pé ó tiẹ̀ ìlú ẹgbà ọ̀nà ẹgbà sókè láìṣe ọdún eégún wọ́n ní ìyẹn ó ti kó bá wọ́n ní ta ló wá ń parọ́ o ṣùgbọ́n àwọn tíṣà míì náà ti wá sọ pé corporal punishment ò lè work ní Nàìjíríà nítorí àwọn ọmọ ilé ìwé yẹn gan wọ́n ní wọ́n na tíṣà bá a ṣe gbà bó ṣe wà lákọ ló wà lábo bó ṣe wà ní líkì ló wà ní gbàǹjà àwọn ọmọ tíṣà àwọn ọmọ ilé ìwé yẹn náà mọ̀ ya bó ràn lọ́rọ̀ kan o àwọn èèyàn wá ní ṣé corporal punishment náà délé kéwú torí tó múrú àwa ìsálé kéwú nìyẹn ustaasi wa ń gbà náà yóò ní ẹ fárí a máa ń fárí ni torí kó lè ráàyè nà wá orí ní ti máa ń já alẹ́gbá bọ́wọ́ ẹ̀ bá tẹ pankẹ́rẹ́ bọ́wọ́ ẹ̀ bá tẹ kòbókò bọ́wọ́ ẹ̀ bá tẹ pàṣán bó sì ṣàtòrí àwọn eégún tán lògùn ó ná anybody lọ nìyẹn gbogbo orí ó wà fàlà gbàmí orí ẹlòmíà bẹ́ báyìí kò ní tètè jiná ó mọ kéwú ó fi tipá ti kúkú mọ kéwú ni wọ́n na ségèsì alàgbà yálásá aya ń re sọ́ọ̀sì aya ń bá ya wá rè lọ́rọ̀ kan o ọ̀rọ̀ ti wá di yanpanyanrin ó ti dá wàhálà alẹ́ o wọ́n ti sọ pé àwọn ò ní gbà o ṣùgbọ́n ẹjẹ́ àti pípẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́jẹ́ àwò dáadáa ó dẹ̀ yẹ kọ́kọ́ fi fọ́nrán yẹn hàn yín ká gbọ́rọ̀ lẹ́nu ìkànnú àwọn celebrity ọmọ Nàìjíríà tí wọ́n pera rẹ̀ lọ́mọ ààrẹ Tinubu àǹtí tó ń ó sọ̀rọ̀ tó pọ̀ ẹ bá ń tẹ̀sí díẹ̀ náà ní o káwa náà wá sọ̀rọ̀ lé lórí. Good afternoon, fellow citizens of Nigeria. My name is Adedoyin. So I just got a call now. So there's a boy who then just buy now for Abeokuta. He never reached 1 hour. The boy don't buy. Now, so they said these students, this teacher bought dustbin and then put it in the classroom and told these students that they should not break it. Jokingly, the boy said, is it not that money people used to buy it? The teacher found it offensive and went to report. The principal now instructed the teacher that he should discipline the students. This teacher went ahead and gave these children 64 strokes of the game each. Whilst he was beating them, and he just started to throw. Jesus Christ. I'm just telling you this so that everybody will be aware. I am on my way to Abeokuta. And anything will happen for that school, and me and that minister, the commissioner, I be that government official, I'm ready to stand by it. Ọ̀rọ̀ ńlá kọ́lọ́ ń ṣàánú wa o ó dá o Ọlọ́run ó sìn ọ́ lọ́wọ́ Adétóun yóò dúró tì ọ́ o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ káàárọ̀. A gbọ́ awuyewuye nínú social media àwọn kan tí wọn ò lọ́gbọ́n lórí wọn sọ̀sọ̀kùsọ so nǹkan tí mo fi wá àsọba ẹ̀bí òun ni wípé ìsọkúsọ tó ń sọ wọn fẹ́ sọ lóòótọ́ ọ̀bẹ fún yín ṣé nǹkan tí mo sọ yẹn ni lórí nǹkan tó bá wọn lẹ́nu olólèfẹ́ ẹnu ẹ̀ sọ àbí kò yé yín bó ṣe rí náà àkọ́ shrines bíi ṣé àwọn tó ń sọ yẹn ṣé wọ́n lọ́gbọ́n lórí kéèyàn máa sọ pé a fẹ́ kọ́ shrines bíi báwo ilé ojúbọ báwo la ṣe máa kọ́ yẹn síbí ọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ̀rọ̀ wọn lọ́pọlọ so nǹkan tẹ́mi wá ṣe níbi ilé yìí òun ni wípé kí n ṣe. òun náà lẹ ti rí yẹn o kábíyèsí Ògbómọ̀ṣọ́ ó wá ń jọ bí ẹni wípé ilẹ̀ Yorùbá níjà ẹ̀sìn ó ti bẹ̀rẹ̀ ṣé ẹ ti ń rí òye rẹ̀ ẹni gbẹ́nu mi sọ̀hún kò lè bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá kò lè ó dáa àjọmọ́ wòrán ẹ̀ rí i pé bàbá gan mẹ́nubà wípé àwọn ò fẹ́ kí ìjà ẹ̀sìn bẹ̀rẹ̀ ṣùgbọ́n àwọn ò ṣe ń táwọn ò ṣe nítorí ọba bá lórí ohun gbogbo ṣùgbọ́n ẹ̀ rí àwọn alákatakítí láàrin ibẹ̀ yẹn tó jẹ́ pé wọ́n rẹ́dí àti tẹ̀sọ́ba lójú
wọ́n rẹ́dì gan ọba yìí sì wọ́n fira wọn sípò ìrẹ̀lẹ̀ ni ọba mi ò ní jáde wá máa ṣàlàyé báyìí ṣùgbọ́n wọ́n ní tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ wọ́n ní àwọn kan náà wà tí wọ́n ń tẹ̀ lọ́ba táwọn aráàlú fọwọ́ sí kọ́ba náà sí kìnnì kan dárìn kan dá pàṣẹ wọ́n ní ìdí èèyàn láti pàṣẹ wọ́n ní ìdí èèyàn kan tó bá ti mọ̀ pórí òtítọ́ àtòdodo náà wà tó sì jẹ́ pé ibi tó fẹ́ wó yẹn wọ́n fẹ́ tún ṣe lóòótọ́ ni tó sì jẹ́ pé wọ́n fún àwọn èèyàn padà kan jọ̀ kan sí torí wọ́n ti sọ ìrònú ọkàn wọn báyìí n tó sì mú ọba láti tún jáde wá láti wá tún kanjú abẹ́ǹkù fáwọn èèyàn ó yẹ káwọn èèyàn náà bọ̀wọ̀ fún ọba kí ni í ṣe yín l'Ógbómọ̀ṣọ́ ṣé ìsọmọ Yorùbá mọ́ ni ẹ bọ̀wọ̀ fọba o. Ó dá àwọn èèyàn wà ní ríjù báyìí lọ o ní inú ìròyìn ọlọ́mọléètò ní oníyànsí ọlọ́bẹ̀sí àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú o abẹ́ẹ̀rí pé ìròyìn tòní gbáǹkọ́ gbélé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ó dá báyẹ̀ bá yọ bọ́ bá dilẹ̀ bá a pín kókárí kókákó ẹ mọ́ bá a fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín ẹ mọ́ bá a tẹ love and like kẹ́ẹ̀sì mọ́ bá a kọ àmọ̀ràn yín sínú comment section. Oníyànsí ọlọ́bẹ̀sí àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú o èmi náà ní ibà ròyìn yín ibà Sanwoolu ibà gbé wọn lébẹ̀ ibà yànnàná ibà létéńté èmi náà ní ibà gbáǹkọ́gbì èmi náà ní ibà pàrònú rẹ ibà tíkú mi àìtíkú ìròyìn mi gìnìgìnì kẹ́mi náà rìn gìnìgìnì á ti fi ìròyìn tòní á tún ti fi rinra wá gìnìgìnì moripa yọ̀lù bá dé ìbànújẹ́ ò wà ní dàpọ̀ máa yọ wa lórúkọ Jésù Kristi Olúwa wa oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa fẹ́ mọ́ tí Ọlọ́run ìdàpọ̀ tàwọn èèyàn mímọ́ àtàwọn ẹlẹ́ṣẹ̀ torí kọ́lọ́n ṣàánú wa ẹlẹ́ṣẹ̀ làwa àánú la rí gbà kó máa bá a gbé láti sìn lọ àti títí láíláí àmín astagafurula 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 eriwo.